السلام عليكم ورحمة الله وبركاته أيها المسلمين والمسلمات وعليكم السلام ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وما والاه إلهي وربي رب كل الخلائق وكل ناسيا للهوائج قاضيا حوائجنا تقضى بجاه محمد ولولاك لا والله ما كان كائن ولم يألك الرحمن جسيا ولا كلا ولم يألك الرحمن جسيا ولا كلا قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي واجعل وسيلة من علي هارون علي اشرك به أصلي واشركه في أمري كي نسبحك كثيرا ونذكرك كثيرا إنك كنت بنا بصيرا قال قد أوتيت أولاك يا موسى akí gbogbo wa akí ọmọ ìyá wa nínú ẹ̀sìn akí wa ní kíkí tọ́lá àti kíkí tọ́lá àti kíkí ìgbàlejò àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n tí a fi tàpọ́nlé Ànábì Muhammad fi kọ ìwé pè wọ́n tí wọ́n sì dá gbogbo ẹgbẹ́ As-Salatu Rahman lóhùn bàbá wa tí Ọlọ́run gbé ẹgbẹ́ kan kalẹ̀ fún ní gbogbo odindi Manchester bó ti tó orin òní àtàgbègbè rẹ̀ Al-Muhsinoon bàbá wa tí gbogbo wa mà gẹ́gẹ́ bí àtìmọ̀wọ́ bí ẹni mọ̀wó bàbá wa Ajikanle bàbá ní tó yẹ kí gbogbo As-Salatu Rahman bá pọ̀ wọ́n gbogbo àná ni bàbá náà máa dá wa lóhùn àpàdà sí ibú Ọlọ́run ní tí ó kan bàbá náà. Now introduce to us, I welcome to our platform today to introduce our guest lecturer today. I am here to introduce our guest lecturer for today. Bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n, bàbá wa Ajikanle, àwọn náà ni wọ́n bá wa sọ ọ̀rọ̀ ní ọjọ́ tèmi فليتفضل يا شيخ. إن الحمد لله نحمده ونستعينه ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له ونصلي ونسلم على أشرف المرسلين سيدنا محمد المبعوث رحمة للعالمين جد حسن وحسين إمام الحرمين ابن سبعين وعلى آله الطيبين وأصحابه المباركين جزا الله خيرا قومنا وجدودنا وقد معد لنا سبلهم ومسالكا إريام جميع ساتنا وأمهاتنا وشيوخنا وإمامنا وآبائنا وأجدادنا وأمهاتنا ولكل من له أكن علينا ولمن أوصانا بدعائه برحمتك يا أرحم الراحمين أما بعد Ibadallah, adúpẹ́ fún Ọlọ́run ọba wa, ọba mọ́tòmọ́tò, ọba tí àánú rẹ̀ tó ka tó sì ṣó, ọba tí ó ṣẹ̀dá tágbára rẹ̀ sí ka gbogbo ohun tó ṣẹ̀dá nínú tí mí àti tí mí, nínú ìrádà rẹ̀ àti kúdírà rẹ̀ àti pé mo fẹ́ rẹ̀, nítorí pé ìgbà kan ń bẹ tí Ọlọ́run ti ń bẹ láàyè ara rẹ̀ tí kò já mọ́ ohun. Bó ti sọ fún wa nínú àkọọ́lẹ̀ yìí pé kuntu kanzan makhafiya fa ababtu an u'rafa fa khalaqtu khaliqan fa bi arafuni. Ọlọ́run ní yìí ti ń bẹ o, ẹ̀rí pa á máa jọra díẹ̀díẹ̀ nítorí pé ìgbà kan bẹ tó ti jẹ́ ònìkan náà ló mọ̀ pé òun ti ń bẹ,
wọ́n ní fa àbábùtò á ní òrọ́fà ó kàn sáà tiẹ̀ wù mí náà ni pé kán mọ̀ mí because I am a hidden treasure pẹ́pẹ́ ọ̀rọ̀ kan ni mí tí mo pamọ́ kuntu kanzan makhfiya pẹ́pẹ́ ọ̀rọ̀ kan ni mí hidden treasure eléyìí tí ó hàn sẹ́nì kankan nínú àwọn ẹ̀dá mi fa àbábùtò á ní òrọ́fà ó wá wù mí wípé kán tiẹ̀ mọ̀ mí ìdí èyí fakhalaqtu khaliqan ìyẹn ló mú mi ṣẹ̀dá ẹ̀dá fabi arafuni ọmọ èèyàn ní máa mọ Ọlọ́run àwọn míì inú àwọn ẹ̀dá rẹ̀ lè máa rí àpẹẹrẹ àmọ́ ẹni tó dá tó ní full comprehension níwọ̀n bá táwa náà nínú limitedness wa náà àwa náà tún fi mọ Ọlọ́run níbi tá a mọ̀ dé yẹn nítorí pé subhanahu amma yasifun ọba mi mọ́ ó sì kọjá gbogbo tá à ń fi ròyìn yẹn gan síbẹ̀síbẹ̀ àwa náà tá a tún lọ́lọ́run gbọ́ lálé tó gbálẹ́ lọ́wọ́ lórí gbogbo nǹkan míì tó dá àwa náà tún mọ̀ débi kan ibi tá a mọ̀dé náà la fi ń ṣègbésí ayé bá ti ń ṣe gbogbo eléyìí tí a tarí síwájú Ọlọ́run la fi kí Ọlọ́run la sì fi kí lẹ́yìn ìgbà tá a kí Ọlọ́run tán atọrọ kí àti ìkẹ́ fún aṣíwájú wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam al-mab'uth rahmatan lil alamin ẹni tọ́lọ́run ò torí ìdí méjì gbé dìde bí kò wá máa jẹ́ ìkẹ́ fún gbogbo ẹni tí ó bá gbàgbọ́ nínú Ọlọ́run ọba yóò máa jẹ́kẹ́ fún ẹni tí ń pa yín kéke nítorí pé bashirun wa nadhirun ni yóò máa sọ fún ẹ pé fúngbà díẹ̀ náà ni a sì wá ṣèkìlọ̀ fẹ́ni tí ń ṣàbúrú wípé ó bá dáa fún ẹ kó yí padà ó mú ìwé náà fún wa tí ń jẹ́ ìwé Al-Qur'an Al-Karim tọ́lọ́run sọ pé ó sí nǹkan kan tóun ṣẹ́kù nù rẹ̀ tóun mẹ́nubà nígbà tọ́lọ́run náà bí èèyàn bá ṣe nǹkan tó bá jọ̀yàn lójú èèyàn náà máa fọwọ́ ẹ̀ sọ̀yà pé ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ó ní awalam yakfihim ṣó tó wọn ni àbí ò tó wọn pé anna anzalna alaykal kitaba yutla alayhim ìwé tí wọ́n mú wá fún wọn tó jẹ́ pé ní oṣù táwa yìí náà ni a fi sọ̀kọ́gán sísọ̀kalẹ̀ rẹ̀ ẹ jọ kí lọ́mọ èèyàn tó ń fẹ́ pàápàá jù lónígbàgbọ́ òdodo kí la tó ń fẹ́ yutla alayhim tí wọ́n mọ̀ ká fún wọn à ń kà lójoojúmọ́ Ramadan wa ni kò sí Ramadan wa ni o pàápàá jùlọ àtúnwá ń kà jùlọ nínú Ramadan tí ó jọ tún ta fi ń ṣe àyájọ́ sísọ̀kalẹ̀ rẹ̀ wọ́n ní kí ló wá tún ṣe kò yutla alayhim inna fi dhalika la rahmatan wa dhikra liqawmin yu'minun gbogbo ẹ̀ bá gbọ́ ló ń gbọ́ ó ní ìkẹ́ òun wà ń bẹ̀ fún wa o ẹ sì rí i pé ní gbogbo ìgbà tọ́lọ́run bá máa ń sọ̀rọ̀ Al-Qur'an ìkẹ́ ní ń gbé sí lẹ́gbẹ̀ẹ́ pé wa dhikra àti ká máa fi rántí bó làwọn ẹni aláwọ̀ kan ṣe ṣègbésí ayé wọn tí wọ́n fi rí lò àwọn tí wọ́n jábọ́ bó wọ́n ṣe gbégbà táwa náà ò fi wá ní kó sínú òfin ayé àwọn tó bá nábì ló gbà láwọn sàábì rẹ̀ àwọn ẹni ọlá àwọn ẹni adúró tí ní lọ́jọ́ tí ìṣòro lọ́jọ́ tilẹ̀ máa dá gbogbo wọn náà la kí àtàwọn tó tún wá jẹ́ tàbí tí wọ́n tẹ̀lé àwọn èèyàn àti tàbí àti gbọ́n tó tẹ̀lé àwọn èèyàn náà pàápàá jùlọ àwọn náà tàtún wá gba ọwọ́ wọn títí ọjọ́ alkiyama ntí máa lé àti kí àwọn bàbá wa a kí àwọn àfáà wa la fi ń sọ yí pé wá àbá iná àwọn bàbá wa o wá umma àtìnà àwọn ìyá wa wá ṣùyòkínà gbogbo àwọn tó fi ọjọ́ orí sọjọ́ tó fi jù wá lọ wá àjìdádínà àwọn bàbá wa gbogbo àwọn táwọn wí a ní wàkọ́dìmọ̀ àdìlánà ṣubùlà àwọn ọmọ sàlíkàn àwọn bàbá kálukú wa náà fojú ọ̀nà yẹn kálukú wa wọ́n fojú ọ̀nà yẹn wa wọ́n sì padà lẹ́yìn wa bẹ́ẹ̀ ti gbà ẹlòmíà máa ní bá náà ló ṣe gbà ibi tí ó ní kíní ló ń lọ ibi tí mo fi ó nàka sí ni àwọn bàbá yìí nàka rẹ̀ sí wa wọ́n tún wá bá a débẹ̀ ibi tí ẹrù ńgbà bá ti ń wẹ̀yìn báyìí wọ́n ní ó dàpọ̀ ọmọ yìí ò tí ẹ̀ ní confidence níbi àfisí wọ́n tún wá tẹ̀lé wa wọ́n bá wa rìnrìn yẹn àwọn bàbá náà látòrí gbogbo bí kálukú wa ti mú mi mọ̀ látòrí bàbá wa Kamalidin Al-Hadabi kọ́lọ́hún bá kẹ́ bàbá Sheikh wa Adam Abdullahi Alori kọ́lọ́hún bá kẹ́ wọn bàbá wa Murtada Abdulsalam ní ìtàbálẹ̀ eléegun ní Ìbàdàn bẹ̀ ọlọ́bàdàkùn àtòrí tí wọ́n lórí gbogbo àwọn bàbá wa Tajul Adabi ni o Tajul Mumini ni o Tajul Arifina ni o gbogbo àwọn bàbá lámúnigun ni o bàbá gbogbo onímọ̀ kóńdòrò gbogbo ẹ̀nà alifu bàtàṣà tí wọ́n fi wá jẹ́ ọ̀ṣọ́ ilé ayé nítorí pé dídá ti ilé ayé ọlọ́run lòun ṣe ilé ayé kalibostan bí ọgbà lọ́lọ́run ṣe ìgbésí ayé wa
the universe of today. The entire world was like a jungle, was like a garden. Ọlọ́run wá fẹ́ beautify ẹ̀ báwa náà ṣe rí ti fi ń dùn mọ́ wa tó fi ṣe gbé nísìn. Ọlọ́run wá ṣe beautification of the world. And the very first thing he mentioned in the beautification objects òun náà ní pé elimul ulama ìmọ̀ táwọn onímọ̀ mọ̀ òní náà ni wọ́n fi ṣe àtúnṣe bígbà tẹ́ bá lóko tẹ́yìn náà wá ró bígbà tá irun kún lórí náà ní tá àgé. You will see when you are just back from the salon, you look elegant, you look the most beautiful that you can ever be. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ló ń ṣe bàbá a lè fi yẹ picture bí ọgbà ṣe máa ń rí kélé ewu ń bẹ kélé ewu ń bẹ the intended plant a máa wà ń bẹ n tó jẹ́ shrubs eléyìí tó jẹ́ weed tá a fẹ́ àfòmọ́ gbogbo ẹ̀ wà ń bẹ ọlọ́run bí ayé ṣe rí nìyẹn. Àmúgbà tó wá gbèrò pé kò ń ṣàtúnṣe rẹ̀ pé kó clean ẹ̀ kó beautify ẹ̀ ìmọ̀ náà ló fi sí òun náà ni pé gbogbo pé wọ́n bí èèyàn sáyé téèyàn fi máa ń nílà káì tí wọ́n fi máa ń pé èèyàn léyìí ìmọ̀ náà ni. Ìyẹn ló jẹ́ ká bàbá wa tí wọ́n gbà wá tọ́ lọ́wọ́ àwọn òbí tó bí wa nítorí àwọn òbí wa kan bí wa lẹ̀ ni. Ìgbà tá a tó jẹ́ èèyàn náà ni ìgbà tá a tó mọ̀ tó yàtọ̀ sósì tá a mọ̀ ìgbà tá a dá sọ̀rọ̀ tá a sì mọ̀ wípé iye rẹ̀ tá a sọ ńgbà tá a bá sọ àtàyè tá a sọ sí àti lójú gbogbo àwọn bàbá náà kọlọ́ọ̀bà akẹ́wọ́n tó ti lọ nínú wọn. Bismillah kulu Allah bismillah rahman rahim kulu Allah ahad al-samad lam yalid walam yulad walam yakul lahu kufuwan ahad. Àwọn tí wọ́n ń bẹ láyé nu wọn àti gbogbo àwọn àfáà wa tá a sì mú mímọ̀ nítorí pé ìmọ̀ mímọ̀ láti bí wọ́n ti bí wa sígbà tá a fi tẹrí gbà sọ náà ni minal mahadi ila lahadi gbogbo àti ń bẹnu wọn àwọn òbí wa ni ó ẹlòmíì ó gbòbí ẹ̀ láyé ẹlẹ́kọ̀ọ́ tí ń kọ gẹ́gẹ́ bí tíṣà ẹlòmíì ìyá rẹ̀ ní fi mọ̀nà gbogbo wọn tán bá oríṣi tán bá rí kan jẹ́ èyíkéyìí tán bá jẹ́ ń bẹ̀ bismillah laqad ja'akumul ilafi bismillahir rahmanir rahim laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim wa in tawallaw faqul hasbi Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Lẹ́yìn ìgbà náà nínú ẹ̀kọ́ tí a kọ́ nínú Al-Qur'an Al-Karim tí Ọlọ́run fi rán Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun náà ni wípé la tadkhulu buyutan ghayra buyutikum hatta tastanisu wa tusallimu ala ahliha. Ọlọ́run sọ fún wa wípé inú ìwé mímọ́ wípé gbogbo ìgbà tẹ́ bá fẹ́ wọnú ilé kan tí ì ṣe ilé yín. This is why Islam is an embodiment of everything that is good. It's not just a religion, it is a way of life. Ọlọ́run wa sọ fún àwọn ẹ̀kọ́ etiquette tó wà ní Islam náà ni pé you do not enter a house that is not yours except that you give taslim to the inhabitants, the occupants of the building. Wọ́n bá ní a máa lọ ilé wọn ní a ṣẹ́rí padà ìyẹn náà ni fi da afẹ́sìn wa jù tí sì fi ròyìn wa tó fi gbà ròyìn wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Eléyìí ni ó jẹ́ kí asalatu arahman tí a mọ̀ káàrí ayé gẹ́gẹ́ bí asalatu títí ń bẹ síwájú kó tó di wípé nígbà tó ti pẹ́ tí ìṣògbọ́n ọdún wọn tí ìṣe márùndínlọ́gbọ̀n wọ́n ti ń bẹ láti ìgbà títí ń bẹ. Ọlọ́run tí ó sọ yín dàsìkò yìí ó mì pẹ́ ń ṣe nǹkan kan, it means you are doing something right. Lọ́dọ̀ náà fìfì yín lẹ̀ ẹ̀ ń lékún níjọ ẹ sì ń lékún ní gbígbà àdúrà nítorí bí èèyàn bá pọ̀ sí náà náà sọ pé gbígbà àdúrà tí máa pọ̀ tá a ti máa gbà lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí ni ó jẹun wọlé ti àwọn tó fún mi ní kọ́kọ́rọ́ inú ilé yìí láti wọbẹ̀ nítorí pé wọ́n ní gidigba kò sílẹ̀kùn bí ò bá jẹ́ pé wọ́n púpọ̀ padà pé kọ́kọ́rọ́ lé ní lọ́wọ́. Àwọn tí wọ́n fún wa ní kọ́kọ́rọ́ láti wọlé lé ní that I have to show my profound appreciation to today. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá wa tí Ọlọ́run fi ṣe olórí ìjókòó yìí, bàbá wa Muhyiddin Najimudeen Alikuburo káwọ́ àgbà bàbá wa pátápátá. Ọlọ́run bá dábòjá ara àwọn bàbá pẹ́ àpẹẹrẹ ni bàbá jẹ́ nípa àfihàn nínú bọ́lọ́run tí máa ṣe bó ti wù ú. Bàbá dàgbà, wọ́n dàgbà pẹ̀lú làákàyè, wọ́n sì dàgbà pẹ̀lú agility, wọ́n dàgbà pẹ̀lú kébékébé, wọ́n sì dàgbà pé làákàyè wà ńbẹ̀. Ọlọ́run ní sábà wa man yu'ammaru min mu'ammari wa la yunqasu min umuri illa fi kitabin. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ mi èèyàn bá gùn tí sì ń lò ó tí ń rìn lò lórí àlàáfíà táwọn ayé tó wá ń pè lọ́tún tó ń pè lósì. Bàbá is 86 if I'm not mistaken, but you can see him. The vibrancy is incredible.
is still answering calls from here, from the north of Nigeria to the south of it. Ọlọ́run ní sábà máa ń fún èèyàn ó lẹ́ni tó ń bá fún lẹ́mìí gígùn àní máa sọ pé ilé wa ẹ̀mí tiwa ìkúrú Ọlọ́run dáadáa ó fi bùn yín lẹ́bùn ni bàbá tó bí yẹn mí ẹ̀ lè mọ́kùn tó yàn ọmọ èèyàn sì lè gùn lẹ́mìí jù yàn lọ nítorí pé Ọlọ́run ti kà sí àárín ó ti gbé sí agbọnrin pé ẹ̀bùn ló ń fi ṣe Ọlọ́run jẹ́ ara àwọn bàbá náà pé àwọn tí bàbá ò sí lé àwọn tó ń múlédè àwọn náà iṣẹ́ takuntakun látòrí ẹni akọ́rí náà làwọn kọ́rí mo kọ́rí àfa mi Zambo eléyìí tí àwọn náà padà sílẹ̀kùn àti wọbi tí mo wà yìí fún mi ọmọ ìkéde ni wọ́n láti pàtàkì mọ̀ wọ́n ti pẹ́ àmọ́ ibẹ̀ náà làgbà dé bá wọn tán náà di bàbá ọmọ tó padà wá di ẹni tíjọ náà wá ń tẹ̀ kọ̀kọ̀ láti pé ká tẹríba fún un pé ipò àfáà ni bàbá náà wà Ọlọ́run jẹ́ àríyìn pé ọlá àkàbàṣẹ́rí bẹ́ẹ̀ tí ń ṣe náà tọ́lọ́run jó tó ti ń gún régé Ọlọ́run níjó tó ní ń jábọ́ láéláé mo fò ní mo pé àtúnyẹ ànádá mo yìí dì ń bẹ ọ̀rẹ́ mi tààrà nínú àwọn mission board ń bẹ mo kí àwọn bàbá wa Kéwúsọlá ọ̀rẹ́ mi ní musa ikimi Mikael Azan and the entire mission board ibẹ̀ náà ni Adéwálé mi Mahmood rẹpẹtẹ Al-Mustapha òun náà wà nínú mission board ń bẹ ibẹ̀ ni Dr. Nurudeen Akínwùmí Othman Zonorain International Ọlọ́run gbogbo bí mo ti ń pè yín lérò pé mo mọ kálukú tán àmọ́ náà àwọn tí mo tún tọ́lọ́run tún fẹ́ sí mi lẹ́mìí pé kí n dárúkọ wọn inú wọn náà ni Sheikh wa Nasiruddin Al-Imam agbádùn wọn ní alẹ́ àná ní orí platform tàwa pẹ̀lú Zonorain Ọlọ́run wọ́n jẹ́ kí ìmọ̀ náà ó dọ́bà Ọlọ́run sì jẹ́ lò pípẹ́ kẹ́mi kẹrẹ́mi gígùn gbogbo àwọn tá a dárúkọ yìí ọlá àkàbà ṣẹ̀rí gbogbo àwọn tí a pè nínú mission board nìyẹn ẹjọ́ tẹ́nìkan bá wà ń bẹ̀ tí mi ò bá rántí ẹjọ́ mi ò ṣàfojúdi ibi tí mo rántí mo ṣe jókòó yìí ni mò ń yìí máa jẹ́ orí tébùlù yẹn ni mo fi ń pẹ́ nìkọ̀ọ̀kan ntọ́lọ́mbá sì rán yàn létí wọn náà lèyìn ó padà rántí ẹ dákun ẹ ṣàmójúkò fún mi mo torí bàbá wa Shamsuddin Sadiq mo fi wọn kí gbogbo ohun tí máa jẹ́ elders ní Asalatul Rahman bẹ́ẹ̀ tí ń rí tòtí lè òfin tú Ọlọ́run ní jẹ́ ìbàjẹ́ láláì o àgbà tí bá ń tò wọ́n bá níbi tẹ́ bá rí tí ò tí ì dàrú àwọn àgbà dáadáa ni wọ́n wà ń bẹ̀ wọ́n bá sọ wípé àgbà kì í wà lọ́jà kí orí ọmọ tuntun wọ́ àgbà dáadáa ló wà ń bẹ̀ ni o torí bí tẹ́ bá ti rágbà tí bá ń ṣe bí ìwé àwọn gan ni wọ́n kọ́ balẹ̀ yẹn jẹ́ táwọn ọmọ bí ó ṣe àmọ́ sọ fún pé ẹ̀yin náà lẹ tún wá ń ṣe rúgbà yín tó yẹ ká wá dé bá adúpẹ́ tọ́lọ́run ò ṣe yín rú àgbà àyà bẹ́ẹ̀ yẹn bàbá gbogbo ibi tọ́mọ ike bá sì wà lẹ́yìn mọ́ tẹ̀lé wa lẹ́yìn sí ìmọ̀ appreciate wa gbogbo àwọn tó jáde lára ti yín náà wọ́n ti ń jẹ́ nǹkan dùnú fún mi Ọlọ́run ní jẹ́ wọn ó bà yín Ọlọ́run ní jẹ́ rí bànújẹ́ látara wọn mo kí alájà mi Àbí Akérèlé mo tara mo fi kí gbogbo tí ń jẹ́ board of trustees bí kálukú wa bọ́lọ́run ṣe ń gbé wá fún mi nìyẹn gbogbo ẹ̀yin ya wa tó yẹ pé àìgbáwájú yín ṣe nǹkan bẹ́ẹ̀ bá lẹ́ ṣe you will do it even more thoroughly than the men what we do you help us do them better Ọlọ́run ní jẹ́ ọ̀rẹ́ yín o bàbá sì ti ń wò tó táwọn wò yín táwọn wò sí ẹ̀yin kọ́ lọ́njẹ́ a máa bá ń bẹ̀ gbogbo ẹni tí ń gbé tí ń rí gbé lọ́kùnrin obìnrin dáadáa kan ní bẹ ní ẹ̀yìn kùlé behind the curtains tí ń jẹ́ gbogbo rẹ̀ ó dáa Ọlọ́run ní jẹ́ gbogbo létí ń tò Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ láìláì ọlá àkàbà ṣẹ̀rí mi ò ní gbàgbé Alhaji mi Suleiman tó jẹ́ president wa tèní Ọlọ́run ní máa fi èèyàn ṣe aṣíwájú kò sì la agídí lọ nígbò bá sì kànyàn náà ni it's a queue system tó bá kànyàn náà lọ́wọ́ ó pè èèyàn mo kí Alhaji wa mo tara wọn kí gbogbo tí wọ́n jẹ́ executive members ní Ar-Rahman ọlọ́bàdàkùn gbogbo wa eléyìí tá à ń ṣe yìí wọ́n ṣe láṣẹ mọ́ fún wa àwọn ará Ìlọrin wọn á ní ẹkú àti lọ Ramadan èmi náà mo yá wọn mo gbẹnu afá mi Sheikh Lukman Muhammad Mukhtar Ìsàlẹ̀ Kòtò tí ó jẹ́ connection tèmi náà mọ́ ìlú Ìlọrin mo ti ẹnu rẹ̀ kí wa wípé akọ àti lọ Ramadan ní tèmi wa máa ń sọ fún ọ ni pé àti Ramadan náà títí àfi tá a ti tó fi kan lápá tó fi kan sí méjì ní àná Ọlọ́run eléyìí tá a ń bá lọ àwa tá a rí bẹ̀rẹ̀ tá a ráàrin yìí náà nígbà tí ó bá fi parí Ọlọ́run mọ̀jẹ̀lẹ̀ ò tí ì gàjẹ́ ní kọ̀ọ̀kan wa lọ wọ́n sì ṣe ilé tó kù tí a fi dágbére fáyé ọlá ṣe jíde wujud gbogbo àwa yìí náà tá a wà ń bíbáyìí lórí platform ilé ní tá a sì ní nǹkan míì tá a lè fàsìkò wá ṣe àmọ́ tá a nígbàgbọ́ wípé èrè wà nú eléyìí ọlọ́bàdàkùn ládá tó wà ń bẹ̀ tá a torí ẹ̀ wá bí ọlọ́mọdé ẹnì kọ̀ọ̀kan wa ní aláìní jìnnà tí n sì ní tún rá àsìkò láre nítorí pé ìkan nínú tí ń jẹ́ ẹ̀ṣọ́ Islam
òun náà ni tí ọlọ́run ti gbà wá láàyè láti ṣe yìí. Ẹni wọ́n lẹ́ni tí ò kí ni kú ilé òun náà pàdánù káàbọ̀, nítorí pé ẹlẹ́kọ̀ọ́ sì gbọ́dọ̀ mọ n tí ń jẹ́ kọ́sì, a sì gbọ́dọ̀ jẹ́ mọ tí ń jẹ́ etiquette. Òun náà ni kódà gbogbo àwa ń ṣẹ́jú 5-10 ó ti tó lè fún wa. Kódà àwọn bàbá wa ń lé ibi tẹ́mi ti dákẹ́ yìí láwọn ó ṣe wá bẹ̀rẹ̀, torí wọn ó kẹ́ni kọ̀ọ̀kan dénú ilé, gbogbo àwọn àfáà tẹ́mi kó pọ̀ yẹn, nítorí pé ibi tí mímọ̀ mi tí ó mọ nípa àwọn ó tún wá wọlé, wọn ó tún wọlé. Gbogbo ẹni tí bá ń bẹ tí ó tọ́ sí kíkì mi tí ọlọ́run ò kádàrá pé kí n lè pè, ọlọ́run bá dákun kọ́lọ́run bá kí ó kí gbogbo wa pé assalamu alaikum wa rahmatullah wa barakatuhu. Iṣẹ́ tí wọ́n fún mi lénìí, nítorí pé iṣẹ́ ni, kí n pè ní wáàsí, kí n sì pé ní ìta àjọfẹ́ tarùkùsọ, àjọfẹ́ bára wa sọ̀rọ̀, nítorí pé àwọn àfáà tí wọ́n ti wá rí platform yìí, àwọn wọn bá wa sọ̀rọ̀ ọlọ́run sì kúkú bá mi ṣe. I still have my honorary membership of Asalatu Rahman lọ́jọ́ tó ti pẹ́. Ilé mi tí mo ti máa wà home and dry ni. Ọba mi tó ní kẹ́ nífẹ̀ẹ́ wa lára Islam, tèmi náà sì dáfẹ́ náà padà fún yín. Kódà bí mo rí yín bí mi ò rí yín, tẹ́mi bá ti papọ̀, al-bu'du la yadurru idha taqarrabatil qulub. Bẹ́mi bá ti jọ ń papọ̀ tẹ́ nífẹ̀ẹ́ mi, tẹ́mi náà nífẹ̀ẹ́ yín. Kódà àbá àmọ́ rírà lọ́dún 2, nítorí mo ti bá Rahman sọ̀rọ̀ ní ìṣẹ́ ọdún mélòó, àtúnwá jọjọ ajẹ lọ́kàn ara wa síra wa yí pé ohun okùnfà tí máa ń fa kọ́rẹ̀ ọmọ míìsì ọ̀rẹ́ rẹ̀, ó tún wá jẹ́ aró náà yí pé nínú àwọn tá a pè lóṣù yìí o, ẹ bá pé Munirudeen Moyosori Aremu Ajikanle tó jẹ́ Amir and founder Al-Muhsinoon Islamic Center, Manchester, United Kingdom. Ọlọ́run bá dákun tó bá rántí ẹ̀yin náà sí ti dáadáa. Gbogbo bẹ́ẹ̀ bá rántí ọlọ́run láàrin èèyàn méjì, ọlọ́run sì máa bá rántí yín nínú jàmáà. Bẹ́ẹ̀ bá rántí wọn lẹ́yìn nìkan, níwájú àwọn màláíkà ọlọ́run sì máa rántí yín. I do appreciate it and I thank you and I say assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ rí i pé tí wọ́n fún mi sọ lọ́sàn-án yìí, tí wọ́n bá pẹ́ tó kéré jù nínú wa ní orí platform ilé ni, Rabbil Kaaba ó dá mi lójú pé yóò rí sọ, nítorí pé kì í sáwẹ̀ aláwọ̀kọ́. Gbogbo ẹni tí mọ travel, ó ti mọ process ẹ̀ ní iṣẹ́ ẹ̀ sọ fún, ó ti mọ̀ yí pé I need to check my luggage and I need to be within the allowed luggage. Tó bá jẹ́ 23 ni, ó ti kó tó lọ síwájú gan ìwọ náà ó ti mọ̀ yí pé mo gbọ́dọ̀ ti yẹ̀wò kí n tó débẹ̀, because you would have subjected yourself to your own personal screening before the main screening there. Because tá a bá ti padà débẹ̀, ó ti tán náà nìyẹn. It's either you shed some of the load, if you are lucky kó jẹ́ pé nìkan bá yín lọ tí o kò lọlé, tàbí kẹ̀kẹ́ wọn lọ bá yín sún, tàbí kò sanwó excess. Bí Islam náà tá a bá ń fi làákà ìbá lọ, bó ṣe expect àwa náà nìyẹn pé ẹ̀mí tí ń lo kìtì lọlẹ̀ yìí, ọba nímọ̀gbà tí mo ń stop o, aago tí ń bẹ́nu yàrá ẹnì kọ̀ọ̀kan wa, a kàn jí láàárọ̀ ọjọ́ kan náà ni. Àmọ́ nítorí pé kò ṣe wá lófò kankan, àní rí ti àní rọ́fọ̀ tá a fẹ́ ṣe sí, tẹ̀lé a kàn sọ fún ọmọ ni pé ìwọ Samsudeen, aago ìmọ̀ ti dúró lọ change battery ẹ̀. Allahu akbar kabira. Ẹ̀mí kan ló lọ yẹn o, àmọ́ nítorí pé ò jẹ́ mi kan tó jámọ́ nǹkan kan, a kàn rí àríbí nǹkan kan, bọ̀ ìwọ tó láago rẹ àtẹ̀yìntẹ̀ ń gbénu lé yín, wàhálà ìbágo náà ò ṣe dúró lọ́jọ́ yẹn náà nìyẹn. I'm sure the clock was still working. When you went to bed last night, you woke up in the morning and it was gone, it was static. Àǹtí ayé ò fi padà jáyé nítorí pé ò ní ẹ̀mí kejì. That is why it's got irreplaceable life, and that's why you can give life back to it, by just inserting a battery. Ẹ̀rí pa ti bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ Zakatul Fitr láti eléyìí náà lọ, nítorí pé ultimately Zakatul Fitr al-imanu billahi, ajal baiti, Ramadan tá à ń gbà yìí, gbogbo wọn, they are not an end unto themselves, rather they are a means to an end. Kí ni end wọn náà ni pé ọlọ́ni ó ní wattaqu yawma turja'una fihi ila Allahi, Allahu akbar. Ó ní ká bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ jẹ́ pé a padà sọ́dọ̀ ọlọ́run ọba, àmọ́ tó bá dijọ́ náà ọlọ́run ó wá ṣe thumma tuwaffawna, gbogbo tí bá jẹ́ṣẹ́ tẹ́ ẹ ṣe lọ́lọ́run ó gbé jáde fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlọ́run wa hum la tuzlamun, ọlọ́run sì kò ní gbé ọba, kò ní gbé fọ́fún. Tábàyọ̀ jókòó tira wa níwọ̀n bọ́gbọ̀n ṣẹ́jú ta ní lálẹ́ yìí, ìwọ̀n bó òye tí ọlọ́run bá fẹ́ sí wa lórí, ẹ sì rí i pé it will make an impact and it's going to make a big difference. Mo wọlé láti sọ nípa aago
I never thought anything. I never thought about the clock. But wafi anfusikum afala tubsirun. Allah says, even within yourselves, can you not ponder, can you not think? Pé eléyìí tí ń lọ kò tí ń lọ lẹ́yìn nísìn. Ẹ kàn rí pé mo kú lójú kámẹ́rà ni. Pàkà ẹnìkan tó ń bá sọ̀rọ̀ lórí fóònù, ó ń bẹ sọ̀rọ̀ ló bá sọ̀rọ̀ mọ́. Pàkà ó ti lásídẹ̀ǹtì ni, ó kàn mọ́ pé léraléra. Kò ní lè dáhùn mọ́. Àmọ́ tó bá ti dijọ́ náà lọ́hùn, ó ti tán nù. Àmọ́ ní tọ́mọ èèyàn ó mọ̀ sọ náà ni pé qala rabbi irji'uni la'alli a'malu salihan fima taraktu. Ọlọ́run tó mọ̀ wá ni. Àwa náà sì mọ̀ pé bá a ti mọ̀ ṣaláyé bíbá yìí nìyẹn. It's just what we are doing while we are alive. It's just a mock exam every single time. It's a mock exam. But I don't know how many of them that we pass on a daily basis. Ọlọ́run sọ fún wa pé tó bá di jọ́nà lọ́hùn. Allah àmọ́ sọ fún, we will wish that we had more time. And the ntọ́lọ́run fi ṣe mùjíza abẹ ni wípé nobody has gone to come back. A lọ à ń padà. Bàbá travel America á dé ni. Àmọ́ ààrẹ nìkan tí ó wà ṣòwò fún wa. Kò síbẹ̀ exam ṣe lélẹ̀ tó. Ààrẹ nìkan tó ti gbàbẹ̀ kọjá rí. But you won't just be able to find somebody who has gone and come back to the first expo. Maybe she money long lele. Thomas it is stop. It is just one ticket for every single soul. Because we are on a journey. When we are traveling on a 3 sleep ticket. Teban travel one for yini ticket. Elite fi pada. Elite fi waye woni meta ni. Elite fun wa. Nígbà jí, one side of the ticket is turned when you are born. And when you die, another part of you will be turned. And the third one is the one that you will present either to the gatekeepers of Jannah or gatekeepers of Jahannam. Ọlọ́run, táwọn tí Aljanna ní kò já ti lọ já tíkẹ́ẹ̀tì wa. Àmọ́ bàbá wa já tíkẹ́ẹ̀tì wa náà, á yọ Zakatul Fitr, á sì yọ Zaka gangan fúnra rẹ̀. Àwẹ̀ tó bí méjèèjì yẹn, tó bí Zakatul Fitr especially, á padà. Agbọ́dọ̀ àwẹ̀ tó bí apọ̀dọ̀ gbá gbogbo wọn wá rọ̀ mórí òpó kan orí òpó ńlá wà dúró sí lórí díẹ̀ nítorí pé a lot of us know ńgbè mi ti kéré látọdún tí wọ́n ti lè rán mi iṣẹ́ ẹni mo ti mọ̀ pé láti ta bálẹ̀ ní iléegun lódò iléegun ni bàbá mi ó ti gbé jákàlà mọ́ pé sáà tẹ́ pé ọwọ́ mẹ́rin táwọn bàbá bá lọ mú kà múdù yẹn náà máa ń mú wàtà máa fi ṣe Zakatul Fitr. Ẹnì kọ̀ọ̀kan ẹni tí ò bá ní múdù wọn fọwọ́ mẹ́rin kì í ṣe irú ọwọ́ tèmi yìí o irú ọwọ́ tó fẹ̀ dáadáa ọwọ́ gèrèpá torí ọwọ́ tèmi tó bá pé náà fi ṣe múdù ebi ó padà pẹ́ ní tá a fẹ́ fún tọrọ ọwọ́ tèmi ojúmọ́ ń bí ikú bá ṣe mọ náà lọ́wọ́ rẹ̀ ṣe mọ́ mọ́ ẹni tọ́wọ́ ẹ̀ tó average tó big tó bá ṣe mẹ́rin rẹ̀ òun náà ni wọ́n wà gbélé mi lórí ilé wa bàbá mi ó gbà torí ìmọ̀ọ́mù lòun náà àwa náà tún lọ fún yàn wọ́n bá gbélé mi lórí láti gbà yẹn ọ̀nà méjìlá pín sí àgbélé lọ́sọ́dọ̀ bàbá wa Murtada Abdulsalam Kolomba nke bàbá tí wọ́n jẹ́ proprietor Markaz wa ní Madula Arabi lélẹ́kùrọ̀ láti ta baálẹ̀ lọ́dọ̀ tí àwa tá a bá lọ bẹ̀ wọn ilé wa ò ju bí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún tá a fi rìn débẹ̀ tá a gbé lọ láàárọ̀ ọdún là sábà máa gbé lọ we didn't know what we were doing but somebody was in charge because we only just were sent on errands as far as we are concerned it was just an errand for us àmọ́ tó dé nígbà tá a dàgbà la ṣe rí pé àṣà àti mọ́ yọ nígbà tí kó tó di pé ẹni tí ó tó ní ó jàǹfààní ẹ̀ ó ti gbọ́dọ̀ mọ̀ yí pé àjọ sọdún ayọ̀ ni à ń bọ̀ ńbẹ̀ mo gbàbẹ̀ kọjá ni tàbá inú káwa gbé lọ àwọn tó dàgbà jù wá lọ wọ́n ń gbé lọ sọ́dọ̀ bàásù ní ọjà àbá láti ta bálẹ̀ á bọ̀ sí Ọ̀rànyàn á gòkè yẹn títí àgbàlẹ̀ bàbá Nájímù tí ìmúyì tí ń kọjá ká tó dé mọ́ṣáláṣí Jímọ̀ á sọ̀dá mo sì rántí bá a ti mọ́ ṣe tá lọ́nu gùtò gìrìwò yẹn sálẹ̀ à ń gbé lọ bẹ̀ lọ́jọ́ ọdún nìyẹn gbogbo tá à ń ṣe ń gbà yẹn we did not know what it was but we know it was an annual ritual inú tàwa sì mọ́ dùn nítorí mo dọ́dọ̀ bàbá wa bàásù nu wọn ò fi mi lówó àpò gbogbo abíta bá lọ máa ń fún wa lówó ni mo ti wá ṣerú rẹ̀ 50 lẹ́yìn ìgbà yẹn nígbà tí so it becomes something of a ritual so we know what we are talking about but this is why I'm not dwelling too much about that lẹ́yìn pé kí ló dé tá a fi ń ṣe nítorí pé tá a bá mú Zakatul Fitr you will take it as an elective. You remember in our university days, you have our core courses. Our electives. Electives in Zakatul Fitr into you have to do main course. When you are fasting, that is your main course. And Zakatul Fitr becomes your elective. But
as selective as it is, ẹni ó bá bẹ̀ mí lọ sùkúù tèmi lọ, University of Ife ni mo lọ, kó tó di Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University. Ìgbà tí èmi wà ń bẹ̀, tí mo sì mọ̀ pé bí wọ́n ti máa ṣe curriculum wọn nìyẹn, orúkọ ni wọ́n fi bò láṣìírí pé elective ni. You did not pass your elective, you are now graduating. So on his own, it is compulsory. Wọ́n kàn pé kó lè rọ̀ ẹ́ lọ́rùn díẹ̀ pé, where it's not going to take too much from you. Ni wọ́n fi ń pè ní elective. It is a compulsory elective. I was in economics. What was the matter with me? Attending a course in social sciences, in kí ni mo wá ní health sciences, kí ni mo wá ní biology, gbogbo bẹ̀lẹ́ tí mo rí tá ti lọ máa mú. Kódà mo ṣe kan wọ́n ń pè ní psychology of medicine ni mo lọ ṣe ní medicine. Ọlọ́run ló yọ mí tí ò gbé mi lulẹ̀, tí ò bá ń dájọ́ sí àti graduate mi, nítorí pé they wanted to develop you as an all-rounded, graduate. But ẹ wá bá mi wo bí tí wọ́n fi mọ́ jọra. Nítorí pé tó bá sọ mí nù, yóò sì sọ̀pọ̀lọpọ̀ ní àǹfààní tó wà ń bí lálẹ́ inú. Kọ́lọ́n kó fi àgbọ́yé sísọ tèmi, kó ràn mí lọ́wọ́ ẹ̀, kó wá fi gbígbọ́ tẹ̀yìn náà, kó fi ṣe ẹ̀ṣọ́ fún sísọ ti tèmi náà. Ọlá àkàbẹ̀ṣẹ̀rí, ọlá àṣẹyí ìdílé wujud. Èmi ti ń sọ̀rọ̀ Zakatul Fitr lọ́n tèmi náà nìyẹn. Nítorí pé we are talking about an elective that becomes compulsory in a way. Ramadan is compulsory. Òun ní ìsìn derived need ńlá ní. I'll be talking economics tonight because ntẹ̀yìn bá ní náà ni fákìtù ṣe yín láàyò tí ń ta bá ní náà làábọ̀ ni. Ibi tí mi lè múlẹ̀ example. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ni òràn wa mọ́. Ká má pa ànábì kan ṣe léyìí, ànábì kan ṣe léyìí. Kí bí bẹ́ẹ̀ rọ̀ lọ títí. Àmọ́ we want to, it resonates very well when we cite examples that we can relate with immediately. Ìyẹn ni ó jẹ́ máa sọ wípé ẹ rí pé Ramadan, ni mo fi sọ pé we cannot discuss Zakatul Fitr in isolation of in tí wọ́n ń pè ní sàkágan, àbí ká wá sọ in isolation of Ramadan, because n tó mú yín, n tó sọ àlùwàlá dọ̀ràn yàn ní ẹnu tẹ́ fẹ́ kí. So the demand for àlùwàlá is a derived one from the fact that you want to worship, and you cannot be in salat without that. So ẹ rí pé elective Ramadan ó ní Zakatul Fitr, but ó náà compulsory that we must pass, like the elective that I spoke about. Lálẹ́ yìí, I need to say this, and it's about managing our expectations from this humble presentation of mine. I have to do this in advance, and I have to advise that I'll be using illustrations to drive home my points. I'm a Joya, and to repeat our father, baby, kill. But elete me sábà rí pé máa ń ṣiṣẹ́ púpọ̀. Ó ní pé when you begin to cite examples, àwọn èèyàn ó rí àsì máa rí. Fáànù ilé rẹ tí ń bá pè ẹ lọ bẹ̀, tí ń bá pè làákà ẹ lọ bẹ̀, ó sì mọ̀ wo fáànù ilé rẹ yóò dàbí pé kò lè tíjọ́ gbé láti inú ilé yìí. Mọ́tò rẹ tó ń gò tí ń bá gbé example lọ bẹ̀, gbogbo ọjọ́ tó bá fẹ́ start ẹ bẹ́ ó mọ̀ rò wípé I have only thought about this machine as a machine of moving me from one point to another. I have never ever look at it from another perspective. Bí yọ yíyí rẹ̀, Ọlọ́run kò fi ṣe ẹ̀ṣọ́ fún wa. Talking about Zakatul Fitr, ẹ̀já lọ sọ ohun àtàwọn ọmọ ìyá rẹ̀ tó fi wá di pé nítorí pé tá a bá fi gbòǹgbò nǹkan lélẹ̀, it helps a lot láti lè mọ̀ kúrò láti ṣe. And it's about teaching us how to fish rather than giving us a fish to eat. You would have failed the person you gave a fish for a day, but when you teach him how to fish, you have fed him forever. Imagine, how did it all start? How did you get here? Ta ló kàn dìde lẹ́ẹ̀kan náà tó ní àmọ́ Zakatul Fitr? Ta ló gbé Ramadan lé wa lórí? Ta ló sọ pé a gbọ́dọ̀ mọ ní ìmánì? Ta ló sọ fún apá gbọ́dọ̀ lọ hajj? And when we do them to achieve what? Ultimately. Because some of them are quite expensive, like Zakatul Fitr. We are essentially talking about, pecuniary implications there. You have to spend, definitely. Àgbàdo ló fi ṣe ni o, gàrí ló fi ṣe ni o, ó tiẹ̀ wá yọ lówó náà ni o. We're still talking about some liquidity. We're talking about money, whatever currency that may be. We're talking about money. Nítorí pé dídá tọ́lọ́run ṣẹ̀dá wa, tó sọ wípé ká sin òun, ẹ̀sìn tó ní ká sin òun bí àmọ̀wà àlékún wà fúnṣikùn, á fi ẹ̀mí wa ṣe, á sì fi owó wa náà ṣe. Ẹ rí i pé méjèèjì lọ́lọ́run papọ̀ nínú Ramadan, nítorí pé ó fẹ́ kí ẹ̀san wa kó kún. Á máa gbààwẹ̀ bí àǹfúsìkùn, ebi ó máa pa wá. Ẹ rí tí máa máa sọ̀rọ̀ tó yá jù báyìí lọ, àmọ́ àwẹ̀ àfi kí n máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká lè jọ débi tá a jọ ń lọ.
ọlọ́run kó jó rọrùn ni àwẹ̀ wọ́n lò lọ́kọ̀ ẹni tí ń gbà bí à ń fòsìkùn ara ni à ń fi gbà yẹn bí àmúwá lè kún ló wà nínú àwọn tọ́lọ̀ ní ká máa lò tá a fi máa ṣe ìgbésí ayé wa tá a fi máa rẹ́sìn náà sìn eléyìí tá a bá ṣe pẹ̀lú àmúwá à ń lọ Mọ́kà owó là fi lọ Mọ́kà ẹlòmíì tó fi wálé ayé tó fi lọ ó jẹ́ ìran àjì ni ọlọ́run sì kádàrá pé yóò lọ tó fi jí ọ̀dẹ̀ láyé because of bọ̀rú ẹni tá à ń wí yẹn kò sí nǹkan tí òfin nílé gbà wẹ̀ bóyá ni ó já àwẹ̀ kan ní tó fi jáde láyé ìgbà tó ti di géńdé àmọ́ because the other one required something different monetarily kò lè lọ tó fi jáde láyé àmọ́ síbẹ̀síbẹ̀ kò hánà rẹ̀ láti wà àlìjánnà nítorí àìní rẹ̀ náà ọlọ́run ọba ó mọ̀ ń pa rẹ̀ ọlọ́run tó fi wá ṣe déédéé Islam tó fi ṣe ẹ̀sọ́ fún wa wọ́n yọ wá kó ń bẹ̀ láyé n tá fọwọ́ ara wa fà tá fi àbí tí gbà ó sọ wádà àìríjẹ àrímu tá fi wá kó nú Islam táwa ọlọ́run mọ̀jẹ̀rú rẹ̀ ó tọ́ sí wa ọlá sayyidil wujud. Mo ní mo máa lo àwọn illustrations ẹwùgbà tá a bẹ̀rẹ̀ how did it happen. I'll be using illustrations of circles today. Circles in la máa lò lálẹ́ because what goes around actually comes around. Ẹwùjọ tí a lọ sí ìgbà tí ọlọ́run ṣẹ̀dá wa bàbá wa láwọn kan tó kọ́kọ́ dá Ànábì Adam alayhi salatu wasalam àti nana wa ìyá wa ọlọ́run bá kẹ́ àwọn méjèèjì ọlọ́run dá wọn síbi kan the peak of where anybody would have aspired or would aspire to ever be al-Jannatul Firdaus inú ọgbà àdẹ̀ra ni àwọn méjèèjì wà Allahu Akbar. He came free of charge. Somebody else was in charge of determining where to put them after creating them, and that was Allah. Allah created them and he beautified their environment where they didn't have to work, they didn't have to do nothing. Everything was just at their beck and call. It was just for them asking. Wọ́n ní gbogbo tọ́lọ́ ń bá ní ká ṣe tá à nábì bá sọ pọ́lọ́ ní ká ṣe wọ́n ní ká ṣe eléyìí tó bá ní àjìnà sí kó jẹ́ àjìnà sí o ibi tí gbogbo wa ṣe ń wá aspire tẹ́rùkù fi ń bẹ nìkọ̀ọ̀kan wa bẹ̀rọ̀ bẹ̀rẹ̀ kábà ilé ayé ò dùn fẹ́ lómi tó jẹ́ pé ikú should provide a better alternative yet he doesn't want to die because of the uncertainty of what lies at the other side of the divide. You don't know what is there. Whereas ilé ayé kan ò dùn máwọn kan tó jẹ́ pé ibi títí ń rọ̀ fáwọn èèyàn bí ọ̀gẹ̀dẹ̀ ó lé bí okùn bí olùkùn bí okùn tí wọ́n fi ń de tí wọ́n fi ń so agbégilódò ni tẹ́gbẹ́ mi gbà míyàn yóò ti wíṣì pé òun fẹ́ kú but because he doesn't know what obtains on the other side kò tún ní fẹ́ kú náà tó bá yẹ pé wọ́n sọ fún apá àlìjánnà dáa bó ṣe dáa tó yẹn ni wọ́n níbi tá àti àwọn ẹlẹ́sìn kejì wa wọ́n níbi tá àti ní kú ibi tá àti máa kíra wa tá a wà pàdé níbi kinní kan ibi tá àti máa kíra wa kí ló dá lọ bẹ̀rẹ̀ sí máa kíra wa láti bẹ̀ tó bá gbọ́ pé nǹkan tó gbà ó ní ìṣó ti sá lọ nítorí pé ẹnìkan ò lórí kó wá sọ fún wa pé bó ṣe rí leléyìí o ẹ wá wo why it is a circle. We started from the peak, the pinnacle of whatever anybody can aspire nípa ọ̀rọ̀ ní our relationship wa pẹ̀lú Ọlọ́run. We started mark that as a point ibẹ̀ láti bẹ̀rẹ̀ táwa around there wá báyìí circles. Remember I said circles. That's the first circle. The first circle was we were living in Jannah as represented by our father Adam alayhi salatu wasalam. He was in Jannah. Something happened, which is circle yẹn ti ń wá sálẹ̀ nìyẹn o bá a ti mọ̀ ṣe circle lókè ni kò ṣe dọ́ọ̀tì yẹn sí kò kọjá náà síbẹ̀ ọ̀hún amú wá sí right báyìí níbi right tó ra ṣe bí arrow ṣe mọ̀ bá ti mọ̀ ṣe vicious circle of poverty a sì ń bọ̀ nbí yẹn náà that's my second circle. àwa mú láti ibi Jannah yẹn ẹ mú wá sí right díẹ̀ báyìí ẹ bá ń ṣe arrow yẹn díẹ̀ kẹ́ wá kọ síbẹ̀ yìí pé issues of non-compliance ọlọ́run gbogbo tó wà ń bí ní kẹ́ ẹ máa jẹ o kẹ́ ẹ sì máa mú bá ti wù yín o àmọ́ ṣá o wala takraba haza shajarata fatakuna mina zolimin ẹ̀ẹ́dẹ̀ ni àbòsí o tẹ́ ẹ bá ìsúnmọ́ igi ẹyọ kan yìí. That was the issue of non-compliance. ìyẹn jẹ́ kan nínú ẹtí ẹ̀mọ̀pẹ́ tí ń dúró ẹ̀bọ̀n sálẹ̀ ẹ wá bá mú wá sálẹ̀ sí nígbà tá a wá débẹ̀ ni pé we now ọlọ́run wá ní ká sọ̀kalẹ̀. That is an issue generating from the issue of non-compliance. Non-compliance led to a bit of punishment. Ẹnu yapa lórí yẹn but ẹ̀rí pé ọba àbẹ̀kọjá náà ni kì í ṣe tí mo mí nìyẹn.
àwa kọjá ń bẹ̀ nítorí pé lórí non-compliance ọlọ́run wa ní èmi lè ṣe tí ó tó báyìí fún tí mo ní sọ pé kẹ ẹ mọ̀ débì ṣé tí mo fún yín ò tó ni ó fẹ́ kó lé ọ̀fọ̀ mọ́ búrẹ́dì ó fún ní gbogbo tí ó fi jẹ́ ó wá sọ pé bọ̀tí eléyìí ẹ mọ̀ débẹ̀ o oúnjẹ dáàdi yín ni you know how upset you will be when you return and that was the large punishment that was given to Adam and Eve ọlọ́run wa sọ fún wa ní Quran chapter 2 verse 38 pé kúlnà ọlọ́run wa sọ pé ìbítú mi ni àjẹmíyàn gbogbo yín pátápátá ẹ sọ̀kalẹ̀ fa imma ya'tiyannakum minni hudan faman tabi'a hudaya fala khawfun alayhim wala hum yahzanun. We said go down from here, all of you. Then should there come to you some guidance from me. Those who follow my guidance shall have no fear, nor shall they grieve. Ibi tá a bọ̀rọ̀ wá dé nìyẹn. Ṣe pé ṣe circle. Circle yẹn ni wípé abẹ̀rẹ̀ lórí pa wà lálìjẹ́nnà. We had issues. The issues led to some light punishment. Tọ́lọ́run padà dárí ẹ̀jìn wa. Nígbà tó dárí ẹ̀jìn wa, we came down. That's that circle going up again. And when we get to that part of the circle, we now had to toil. Allahu Akbar. We had it for free. Now we have to work for it. How it all began is what I titled this part of the circle of the presentation. It started from there. Jannah, non-compliance. From non-compliance, light punishment. Punishments along bad but I can forgive, but I will not forget. We now have to. You now have to toil. You can still go back there because I've already forgiven you guys. So, but to go there, you have to toil. That is the toiling. In our time experience, what do we do while we toil? And I'll give you the 5 pillars of Islam, ably complemented by 6 articles of faith. It's a test. It's the only thing. Every pọ̀pọ̀lọpọ̀ wa náà tá a bá fún èèyàn ní nǹkan lọ́fẹ̀ẹ́ ìwọ̀nba appreciation tá a máa ń ṣòwò fún a kàn wò náà ni gbogbo ẹni tí ò dẹ́ láàmú ọwọ́ kan tó bá sọ̀rọ̀ náà ló gbà fún ẹ àmọ́ dà á láàmú jẹni tó dà wá láàmú lọ èèyàn ọkùnrin tá a jọ wà lórí platform àti mọ̀bí tí rí nù obìnrin tí mọ́ dà wá láàmú nígbà tẹ́ bá mo tó ṣe kó dáhùn mo tiẹ̀ àmẹ́lẹ̀ tí bá ń dà wá láàmú òun náà láàmú focus kódà kó mọ̀ pretty tó eléyìí tó gbà fún wa ìyàwó tá a fẹ́ sílé náà a mọ̀ pé kẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́ fún wa tó ń torí pé wọ́n wá gbàfà fún wa lábàá lọ ọmọ àfihàn sílé láàmú lọ dà àmàlà láàmú níta nítorí pé bàbá ti ní ó ṣe àmọ́ pé we take them for granted so very easily àmẹ́lẹ̀ tó àwọn àǹtà ń bò bá tún gbowó lọ́wọ́ wa tán a tún ní aláàjì tẹ́ bá ń bọ̀ lọ́la o ẹ rí pé fíríjì yìí náà ṣe ẹ rí bó ti wà ń bẹ̀ o fúnra yín ni kẹ́ ẹ forí bá ń ru kíní báyìí wá o yóò wá mọ́ táàkì rẹ̀ ó tún délé ó tún lọ kàrámọ́ tó wà nulẹ̀ because it's already submissive to you ọlọ́run wa o nítorí pé she's already submissive ọlọ́run wa o pé just because the hikmah there because we found it easy adẹ̀tí bẹ̀rẹ̀ sí kẹ́kọ̀ọ́ náà nìyẹn pé ọlọ́run bá bùn wá ní Islam we have to maximize it ọkọ̀ tí ń gbọ́ fún ẹ má drag here with no bomb no one beats a dead horse ẹni tí a willing horse rather nobody wants to kill a willing horse ìyàwó tí ń dẹ lóhùn tọ́lọ́run bá kọjú ìjà ẹ̀sì ẹ wàhálà ó mọ̀ yìí pé ìnáwó náà àwẹ̀ láwẹ̀ àmọ́ yìí náà mọ̀ nǹkan kọ́kọ́ mọ́ wípé kíní kan lẹ́ni ẹ̀ lárúmá ó mọ̀ pé tí wọ́n ní ẹ̀ obìnrin yẹn ó padà fẹ́lẹ̀ bàbá wa Muyideen Bello kọ́lọ́ba akẹ́wọ̀n wọ́n ní tíyàwó bá fi sọ fún ẹ pé bàbá aláwòsàn ibì kan sórí àánú rẹ ti ṣe mí wọ́n ní tó bá sọ bẹ́ẹ̀ pé àánú ẹ ti ṣe mí káwọn ọ̀rẹ́ rẹ tó bá nífẹ̀ẹ́ rẹ ká lọ bọ́ ọbẹ̀ ìyá sákìrà ni torí tí ò fojú rẹ rí òun náà ló lọ lọ́nkàn yẹn gbogbo tó bá da gbogbo aroma tiẹ̀ lẹ̀ tó bá bẹ̀rẹ̀ títí ẹ̀ bàbá ṣe rọkùnrin náà ẹ má mọ ọkùnrin lọ́gọ̀ ìpè bàbá kí ni kò sí èyí it's not an issue nǹkan sọ fún pé bí tí mo gbà lọ lélẹ́yìn náà ni bẹ́ẹ̀ náà lẹ́kọ́ tá a rí kọ́ nípa bá a ṣe padà gbélé ayé wa what we had free of charge we now have to toil ẹgbẹ̀rún bẹ níná ẹgbẹ̀rún mẹ́rin sì ń bẹ lórí ilẹ̀ ní ìsẹ́ pé ńgbà wọn bá padà lórí iná náà ni wọ́n padà lọ lórí exam náà ni wọ́n ní páàsì alákọ̀ọ́kọ́ ni pé al-imanu billahi agbọ́lọ́ngbọ́ nínú 5 pillars yẹn all of us have to cross it as a bridge to get to where we started from. That is if you are able to make it and depending on all of this
àwa sọ pé márààrún yẹn ni gangan ni core courses wa tí a ní eléyìí tó wá jẹ ẹyọ kan bẹ́ẹ̀ ó ní gbogbo yòókù kú sínú rẹ̀ al-imanu billahi kò sí nǹkan kan iṣẹ́ kan ò ní wáyé tá a bá gba nǹkan yẹn gbọ́ èèyàn ṣe é máa ṣiṣẹ́ ẹni tí máa submit fún yàn you have to first believe in the person kó tó di pé o gbà fún ẹni yẹn ẹni tó ní o jókòó síbẹ̀ when there's no trust when there's no belief there will be no saumu there will be no sakati there will be no solati all of these 5 pillars of Islam ẹyọ kan ni ọ̀gá gbogbo wọn and this is why I will be talking I'll be spending some time on belief because you're on faith al-imanu billah nítorí wípé it is very fundamental and basic nítorí pé gbogbo nǹkan mi tí foundation ò bá ti dá níbo la gbé salati kà lórí imani ni níbo la gbé Ramadan kà lórí imani ni Ramadan kí náà sọ fún wa man soma Ramadana imanan wahtisaban gufira lahu ma taqaddama min dhanbi sallallahu alayhi wa sallam anabi Muhammad sọ fún wa kò sí ní tá a máa ṣe àfi kó jẹ́ pé lórí imani náà la máa gbé sí ó sọ fún wa pé man soma Ramadana nítorí pé à ń sọ̀rọ̀ Ramadan ẹjọ́ gbé imani náà láti bẹ̀ al-imanu billah wọ́n ní man soma Ramadana anabi sọ fún wa pé ní ó bá gbààwẹ̀ Ramadan ní imanan there has to be there's a professor there. You're not just fasting because you want to shed weight. Neither are you fasting because you want to be like others. You are not even fasting to gain reward from anybody because nobody is rewarding you for going on hunger, if that is the word. So, kò sí ẹnì kankan ju wípé òun gbà nítorí nǹkankan ìmánì ló gbà wájú. So gbogbo iṣẹ́ tá à ń ṣe lórí afárá ìmánì ni. Ẹ wàá wò pé ìmánì òun àti takwa wọn yìí sọba kan wọn yìí sì sọmọ ìyá lásán Siamese twins ni wọn Siamese twins you cannot dissociate you can't cut one from the other ó bá ti ń sọ̀rọ̀ al-imanu you are talking of takwa nítorí pé you fear heart of trust I believe in so person ní tí wọ́n ń pè ní al-imanu billahi nìyẹn mímí wá lọ́wọ́ ara mi mo kó gbogbo yòókù mo ṣe al-imanu mo ṣe ní kòtò mo ṣe níbi báàgì mo wá kó sọláàtì sínú rẹ̀ mo kó sakati sínú ẹ̀ mo kó Ramadan mo kó hajj sínú rẹ̀ nítorí pé without that pillar you can't have the 4 and this is why I'm going to be dwelling a bit on the issue of al-iman billah tó jẹ́ tawhid tó jẹ́ belief kí ni mo fẹ́ sọ pẹ̀lú ẹ̀ ni pé before I now go on to the next my circle remember the first circle I call it the circle of divine preordination the circle of predefined preordination predetermined ordination ẹ rí i pé ká tó dé ńlá fi sọ pé Ọlọ́run ọba ó ti mọ̀ ẹ rí i pé mò ń sọ ń bẹ̀ pé ó dáríjì wá tí mo dẹ̀ ní ẹnu yapa lórí ẹ̀ lórí pé kí ló dé tọ́lọ́run fi ṣe punishment ló jẹ́ ni àbí tọ́lọ́run ti kádàrá pé òun fi nígbà tó sọ pé fa àbábítọ́ àni òrò fà pé mo fẹ́ dá àyàn ọ̀nà kan náà ló wá gbé wa gba wípé kó kọ́kọ́ dá wa bẹ́ẹ̀ ilé ayé ló mọ̀ pa à ń lọ kí lẹ̀ ń lọ ṣe ní France nígbà tẹ́ ń lọ Nàìjíríà nítorí pé yá France lẹ́wọ̀ ultimately that is where you are going it is the same way you are going gbogbo bí tí kálukú yín bá ń lọ bí tí a ti ń ṣe stop over yẹn you are going nítorí pé owó ọ̀yá Jordan wọn á gbé lọ Jordan ultimately Saudi ló ti ń lọ ṣe umrah rẹ àbí tó ti lọ ṣe hajj Ọlọ́run mọ̀ pé bí ilà ń bọ̀ ordinarily but we had a stopover yẹn láti máa ń refer so mo wá ń pè ní the circle of divine preordainment the preordainment yẹn ó ti encompass ó ti already imagine wípé ó ti ṣàlàyé fún wa wípé Ọlọ́run ti mọ̀ pé bó ṣe fẹ́ kádàrá Ádámù láti bẹ̀rẹ̀ ilé ayé nìyẹn so tọ̀rọ̀ Ọlọ́run ìṣe nǹkan wọ́n ń bi wá léèrè nítorí pé bẹ́ẹ̀ kọ́ la fẹ́ jókòó sí pé sọ́lọ́run ò ti mọ̀ sí ò lágbára láti sọ fún pé kọ́mọ́dé kìtàn èèyàn wọ́n débẹ̀ nítorí pé kí ìrádà Ọlọ́run kò fi pé gbogbo fẹ́ nìkọ̀ọ̀kan wa kí sẹ́ nìkọ̀ọ̀kan ó tó lè bọ́ sí níwájú Ọlọ́run you must and you are the one to do it for yourself. ẹjọ́ látọ̀dọ̀ alájà wa rí ìkẹ́ àjàkí if you can mute yourself it will do us a huge benefit. Jazakallah khair.
ẹ dákun ẹ mute tẹ́mi náà bá sọ̀rọ̀ ní tó bá pẹ́ iná bá máa sọ̀rọ̀ tó bá kàn yín a lè jọmọ kí wá ni wọ́n ń pè ní al-imanu billahi òun náà ni pé ká gbà yìí pé ẹyọ kan lọ́lọ́run tí nǹkan bá ti ń ṣe wá ọlọ́run ọba wa ni bàbá wa lọ pé bọ́lọ̀ ti wí lélẹ́yìí a mọ̀ wò yí pé kí mú àyà kan wá lélẹ̀ tí ó mú wa sí bóyá tí n bá sì mú nǹkan wá yóò mọ tọ́ka sí èrè ń jẹ àmọ́ kí ni jẹ́ imani fúnra rẹ̀ I have about 4 or 5 examples of imani tẹ́ bá tẹ̀lé mi ẹ mọ̀ nǹkan tá à ń sọ nípa rẹ̀ mo sì mọ̀ pé ti mọ̀ wà kíyèsí yín lè mọ̀ lọ́bẹ̀. You know the sex education when we were younger than this, because I will still say I am very young. When we were younger, ẹ rántí pé nínú generation tó wà ń bì, the generation of the Abi Akereles of this world, àwọn bàbá wa Shamsideen, bàbá wa Najimudeen, ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ àwọn àgbà tá à ń kéré láwọn sisi tó bá ti fẹ́ di pé wọ́n ọ̀yàn ti ń ṣe láyé àwọn díẹ̀ báyìí. The sex education they gave them was 10. If a man should ever touch you, you are pregnant. Lórí ibi tá a wà, you will know how efficacious and efficient that methodology, how proficient and how much it worked. Ìyàwó tèmi tó wà nínú ilé mi, ó dárí ìdùnnú pé mo fún ṣe example. Mo fi jọ bàbá wa Professor Badirin Masihud Adébáyọ̀ tọ́lọ́mbà akẹ́ bàbá náà. Tó bá fẹ́ kọ́rò kó dùn dáadáa, ìyàwó rẹ̀ ni wọ́n lò. Ìyàwó mi lọ́jà tí wọ́n tà fún ìyá rẹ̀ nígbà bá dé láti school ní days náà lọ. Wọ́n ní tó ń bá ti wá kiri lọ. Àmọ́ bó ti ṣe pé ó wà mí tó ti ń kọ́ bọ́ọ̀lù ṣe tó ń tọmọ tí àwọn tó bá ń kiri lọ tá gbélé tá wòran bọ́ọ̀lù díẹ̀. Bóyá bí tó ti wá ń ṣe wọ̀ fúnfún lọkùnrin ti fọ́ kan lára bóyá bí tó ń tiẹ̀ mọ̀ pé òun kọlù yẹn kan. Ìyàwó mi bá délé ló bá ń sunkún. Ó sọwọ́ nù ni, ó lóun sọwọ́ nù. Ọjà sọnù ni, ó lóun sọ ta ló ni. Ṣé nìkan gbọjà lórí rẹ̀ ní rárá? Ǹjẹ́ kí ló dé? Ẹnìkan ló fọwọ́ kàn mí mo sì ti lóyún. She actually believed she was pregnant because àwọn òbí wa ni symbol authority. When they sold to us, sit down there. It was because everything was right because our parents said he was right. Our subjective analysis of anything was as a result of pé interfere ṣe pẹ́rẹ́gì pé nǹkan dàbí ò dáa was because our dad said he was good or he wasn't good. Wọ́n mọ̀ bọ́n ṣàṣe ṣe pé kálẹ̀ òyẹ̀wò náà torí wọn tó fẹ́ fún liberty pé ó ti lóyún. Ní pẹ́rẹ́ tọmọ bá ti tọmọ tó lè lóyún pẹ́rẹ́ látọ̀dọ̀ ọmọdún mẹ́tàlá mẹ́ńlá wọ́n sọ fún pé òun ti lóyún ni. Wọ́n ní àṣẹ tó ṣẹlẹ̀ kọ́kọ́ tẹ̀ wá wọlé wá jẹun náà wá tẹ̀ lọ ṣe báyìí náà Ọlọ́run ló mọ̀ ṣe padà parí ẹ̀. Bọ́n tó di tẹ́sí mi ni pé òun sọ kò í ṣe pé wọ́n sọ fún lásán ìmílẹ̀lẹ̀ ló gbà kí wọ́n wọlé. Ẹ wo orú ìgbàgbọ́ mi kí ẹ máa jẹ́ your sex education. Èmi tẹ́mi jókòó kalẹ̀ fún yín ibi báyìí lẹ́nu tí wọ́n bá sọ fún mi wípé malaria tá a máa nígbà wọn èmi ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ abẹ́rẹ́ lọ títí tí wọ́n bá sọ fún mi wípé wọ́n ti gbàgbó kaná pé rọ́bẹ̀lẹ̀ káábà pé mò ń gbóòórùn àgbo ìgbàgbọ́ tí mo ní nínú àgbo yẹn mo sì ti gbádùn 50% kéèyàn tó fi sí mi lẹ́nu. Ìgbàgbọ́ wo làá máa ní wọ́n ń pè ibìkan ní CN Towers bóyá some of you would have gone on holidays there. Mo cite an example ibìkan tí mo wà pẹ̀lú àwọn Sumaratul Mubarak. It is about 2,000 feet above sea level. Àwọn èèyàn wá wà ń bẹ̀. Wọ́n wá fi ṣe glass that you could see. Imagine you are in a plane on your way to Umrah or anywhere to Nigeria. Kò wá jẹ́ pé ibi tá a jókòó sí pé níbi abẹ́ àga yẹn tó bá wọlé o you could see through tí ò ní sí gbogbo cloud tá a máa ń rí yẹn ká wá lè rí o mọ̀ bó ṣe jìnnà sísàlẹ̀ sí. Wọ́n wà máa rìn bẹ́ẹ̀ lórí glass. But wọ́n sọ ẹran kan jẹ́ moose yẹn dàbí bí ẹlẹ́dẹ̀ ìjú weighing about between 230 and 700 kg ní ẹyọ kan rẹ̀. Wọ́n ti wá sọ pé àwọn tí wọ́n fabricate kìíní yẹn wọ́n ṣe to withstand 20 of the moose standing on that. Wọ́n kàn sọ fún ẹ lásán èèyàn bí ẹ lásán ó discover nǹkan ó dẹ̀ sọ fún ẹ wípé tó o bá gun òkè yẹn one of the highest it was the tallest building in the whole world kó tó di pé Burj Khalifa kó n tó dìde by 1976 or thereabout. It was still the tallest building the world over. Ó wà lọ́bẹ̀ but àwọn èèyàn sì tẹ bá rí BIF ní fún holiday makers. You can go there and you can be all right because somebody has told you it is safe.
Ajama Telerawa. Sayyidina Ali, Ramallahu Wajah, the fourth Caliph of the Ummah. You know what he said? According to Sheikh Al-Awlaki, also for IP, only I've understood the meaning of hellfire so much that I cannot fear it more. And he recommends that to be the state of affairs, the psyche, and the mindset of a typical Muslim. Only mo ti gbàgbọ́ yé iná débi pé ilé bẹ̀rù ẹ̀jú bá náà lọ. Mo sì gbàgbọ́ yé àlìjánnà tó yẹ pé ilé nífẹ̀ẹ́ rẹ̀ ju bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ̀ yìí lọ. Which means ó mọ méjèèjì ìwà ń fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ṣiṣẹ́ bí ó ti yà fún tó ti gbọ́ tó mọ̀ pé ìnira ni àti bí ó ṣe máa ṣiṣẹ́ ilé tó mọ̀ yìí pé ní gbogbo ayé ń fẹ́ iná ló sì dá kéèyàn ò padà sí. Now, Ali nìyẹn lọ́wọ́ ara rẹ̀ ipe I have perceived the understanding of hellfire so much that I cannot fear it more. Mo ti bẹ̀rù rẹ̀ débi pé nínú ògóńgó ìpayà rẹ̀ ni, which means tí mo bá rí nǹkan bí ọmọ náà gún tó fẹ́ sún mi dédìí rẹ̀, ya Rabbi mo ti sá o. Tí n bá sì rí iṣẹ́ kékeré kan tí wọ́n sọ fún mi kó mo kọ́ kí n máa kọjá títì lásán kí n rí àkúfọ́ ògò tèmi ti rí tí mo mọ̀ kó lè ṣe yẹn léṣe tí mo mọ̀ pé it will come towards me entering Jannah, mo ti ṣe o, nítorí pé mo ti wà ní peak of my understanding of the concepts of hellfire. Jannah, Allahu Akbar. Imam Shafi'i kọ́lọ́n kún fún ọ ní àlùbáríkà rẹ̀ ẹ̀mọ́ tó sọ ní tiẹ̀ ni ó ní tawakkaltu fi rizqi ala Allahi khaliqi wa ayqantu anna Allaha la shaka rasiki ó ní fama yaku min rizqi falaysa yafutani ó ní walau kana fi qayril bihari la awamiki ó ní sayati bihi Allahu al-azimu bi fadlihi walau lam yakun minni lisanun binatikin. Bàbá yẹn àwọn ọmọ Lárúbáwá nínú díwánù ẹ̀ aláyí máa sọ̀rọ̀ bí ká sọ pé lágbólé ìsàlẹ̀ Ọ̀ṣun ń tabalẹ̀ nítorí yóò bá yín sọ̀rọ̀ yóò sì mú délẹ̀ tẹ́mọ̀ yìí pé báwa Yorùbá náà ṣe máa sọ̀rọ̀ lélẹ̀. Ó ní tawakkaltu fi rizqi, we are talking about kini state of affairs wa a typical Muslim when you are relating with your Allah in salat, in giving charity, in going on Hajj, in saw, in every other thing that ṣe. Ó wá ní tawakkaltu fi rizqi ala Allahi khaliqi. Only for my sustenance, I absolutely rely on my creator. Allahi khaliki, the one who created me. Wa ayqantu anna Allaha la shaka rasiki. Èmi ò ṣe iyèméjì o. Ipe gbogbo jíjẹ mímu mi, ọ̀dọ̀ Ọlọ́run Ọba mi náà ni ó ti wá. Ó wá ní sayati bihi Allahu al-azimu bi fadlihi. Ọba mi tó gbọ̀ngbọ̀n náà ni. Ọba mi ajídára náà, ọba mi tí mo ṣe tó wù sayati bihi Allahu. Ohun tí mo fọkàn sí pé ní jẹ tí ń jẹ yẹn. Ó ní yóò sì wá mú bíbá mi nínú ọlá rẹ̀ nítorí pé he is the Lord of provisions. Ó ní wàláwùlám ó ní wàláwùlám yakun minni lisanu binatiki, kódà kí n má tẹ̀ lẹ́nu tí ń fi béèrè lọ́wọ́ rẹ̀. Ṣẹ́yìn náà gbàgbọ́ abẹ́ gbàgbọ́ àwọn tí ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́ máa ń fún, àwọn tí ó ṣe sàárà wọn ó kírun wọn ó gbààwẹ̀ wọn ó ṣe gbogbo tí wọ́n ṣe wọ́n sì béèrè ọmọ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ọmọ ni ò ní jẹ́ jèrè gbogbo sàárà tẹ́ ṣe ẹ má bọ̀ lọ́dọ̀ mi ká wá ṣe fàájì ńgbẹ̀ bá wà àlìjánnà gbogbo rẹ̀ náà lẹ padà níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ bàbá fi sí ẹ láyé ń bì bí ó ti rí lélẹ̀ ẹ̀ ní gbàdà gbádùn lé ayé náà ni. Ọmọ lẹlòmíì bí tó fi jẹ́ wípé ó kò bẹ̀nu Ọlọ́run tí wọ́n sì ń prepare fún pé iná ni ó lọ. Òṣì lẹlòmíì sì ní tọ́lọ́run fi kọ̀rọ̀ rẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ náà. Ó ní tawakkaltu fi rizqi ala Allahi khaliqi. Ọlọ́run bá mi tí mo ní náà ni mo gbọ́kànlé tí ó fún mi. Ó ní kódà kó mọ lẹ́nu tí wọ́n fi sọ̀rọ̀. Ó ní sayati bihi Allahu bi fadlihi. Ó ní yóò fọlá rẹ̀ wá mú fún mi o. Ó ní walau kana fi qayril bihari la awamiki. Ó ní kódà kó jẹ́ ní ogungun the depth of the ocean, the depth of the sea ní nǹkan yẹn wà. Ọlọ́run mọ̀ wá fún un níbẹ̀. Ẹjọ́ tó yọ Ọlọ́run. Ìgbàgbọ́ wo ló kọjá bẹ́ẹ̀ níwájú Ọlọ́run? Ìgbàgbọ́ wo ni máa kọjá bẹ́ẹ̀? Ẹ dákun kí mẹ́yọ kan sí wa. Ọmọ kékeré tẹ gbé dání 4 months old 5 months old baby, you throw him in the air, ó tún máa rẹ́rìn ni. When you throw him in the air, you throw him, ọmọ tó bá tẹ̀ tó wá jáde gbádùn eré pa tí ò sì ní gìrì lára tẹ́ bá jù sókè bá ó tún rẹ́rìn ni. Kódà tẹ́ ẹ̀ bá tún ṣòtún tẹ́ ẹ̀ bá ti ní nǹkan mi tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ pé ó ti rẹ̀ mí jàre ìwọ ọmọ yìí ó tún lè bú ẹkún. Ilé tó fi ṣe bẹ́ẹ̀
ó ti trust bàbá ẹ̀ pa pé ìní jábọ̀ ni tí bàbá mi bá jù mí sí mẹ́ẹ̀lì 12 sókè wàláhì kó jù mí sókè nígbà àgbà bàbá mi ò hàn mí o. That is the trust tí wọ́n ní kájọ máa ní. Martin Luther King Jr. ó ń sọ fún wa wípé faith is to take the first step even when you cannot see the entire staircase. Nínú ilé rẹ̀ oríṣiríṣi staircase ta ní tẹlomi straight by 15 steps ẹlòmíì tí ẹ ó spiral tó spiral ń ṣe ọmọ parí ẹ̀ ni. We will still take the first step, and that's faith. Nítorí pé o mọ̀ pé yàrá tó wà lókè yìí à ń padà débẹ̀. But you need to take the very first step. Nígbà tá a bá wá ṣe gbogbo yẹn, mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi kánlẹ̀. The US Congress in 1930, it is what anybody can check up. They decided they were going to stop binge drinking. Káwọn èèyàn mọ ọtí àti para, ọtí àmupara. Wọ́n wá decide láti kọ́ ọbẹ̀. They rolled out special army, special task force, thousands of them, and they rolled out millions of dollars. Láti wí pé kán lè lọ mọ kí wọ́n fi stop pandemic yẹn. Yorùbá ṣe nísìn ó jẹ́ epidemic lọ́dọ̀ tí wọ́n lọ́jọ́ náà lọ. What did they do? They spend so much. Wọ́n gbé àwọn ọlọ́pàá jáde. Wọ́n ṣe rí after 4 years. Nígbà tí wọ́n arrest tó sú wọn. You know, they now epidemic over breakout because people couldn't stop, you know, drinking. Wọ́n wá recourse sí pé kán máa brew lẹ́ǹkùlé ara wọn under very unhygienic, you know, condition. Ìyẹn ló bá ti di pé kálukú wọn kán máa ṣe kí lórúkọ ẹ̀ wọ́n ń dàṣe fúnra wọn ó wá di pé kálukú ń yàgbẹ́ kálukú ń ṣe. Government wá rí pé hospitalization, you know, spiked and number of deaths it was quite incredible. Nígbà tó di after 4 years wọ́n bá give up the almighty US. Conversely, ẹ dákun ẹ tẹ̀lé mi o. Anas bin Malik ó sọ fún wa yìí pé when I was sitting down one day in the company of the Sahabas and I was serving them drink, alcohol, everybody was drinking. Ibẹ̀ náà lànà bìtì sọ fún wa wípé òun ti gba wáyé o. In that wáyé nǹkan mẹ́rin lọ́lọ́run kó síbẹ̀ lẹ́ǹkan náà pé innal khamru wal maisiru wal ansabu wal aslamu rijsun min amali shaitani fajtanibuhu la'allakum tuflihun. Ẹ bá fẹ́ ṣoríire, ẹ bá fẹ́ k'Ọlọ́run ó kẹ́yìn, ọtí mímu, gambling, train of kama throw arrow tàbí mọ́mọ́ definition tá a máa ń ṣe arrow láti mọ̀ yí pé èyí jẹ́ èyí ò jẹ́. Ó ní gbogbo nǹkan tí a wí yìí o rijsun nǹkan àdọ̀tí ni min amali shaitan inú iṣẹ́ èṣù ni fajtanibuhu ẹ jìnnà sí nítorí pé la'allakum tuflihun tẹ́ bá fẹ́ ṣoríire. Allahu Akbar. The almighty US gave up after 4 years when they couldn't achieve their target. It resulted in several more thousands of hospitalizations. Àwọn èèyàn yẹn ò tí yé máa kú náà. Wọ́n wá ń bẹ̀ wọ́n ní pé ẹ mọ̀ tẹ́ ṣe ẹ máa lọ chef kankan lọ máa mú kẹ́ lọ máa mú. At least that will stop you from recourse to the unhygienic method of production at the back of your house. Ẹ wá wo nǹkan ẹyọ kan. Ngbà wọ́n ṣe tán rí achieve, wọ́n give up ni. After so much has gone into it. Anas bin Malik ni Ọlọ́run ò ná 1p and there was immediate compliance. Wọ́n ní bá ṣe sọ pé mẹ́rẹ̀ẹ̀rin tó jẹ́ pé níṣe sí àwọn síbẹ̀síbẹ̀ wọ́n jùlẹ̀. Sheikh Al-Awlaki Ọlọ́mbanke wá bí wálé rẹ̀ yí pé ẹjọ́ kí ni yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì. You had immediate compliance in one and there was absolute non-compliance pẹ̀lú the other one. One of the differences al-imanu taqwa la'allakum tattaqun. Nítorí wípé 13 years of the prophethood of our Rasulullah sallallahu alaihi wasallam ló fi ń preach Tawheed. And that is why out of the 1 hour that I have tonight, I'm spending about 15-20 minutes talking about Tawheed. Láti fi mú bí Ànábì ṣe mú wá. Nítorí pé Zakatul Fitr ẹjọ́ kí ló wà ń bẹ̀ tẹ́ mọ̀. Ẹ̀yin gan fúnra yín tẹ́ ẹ̀yọ́ ẹ ti ń pàrọ̀ àlẹ́ already. Pé ẹjọ́ ń dò lábẹ̀rẹ̀ sí máa sọ. And I know if you can unmute yourself and tell me, even though I'm not asking you, but I know in your mind, you're already thinking about it. So it's what we do. But bí gbogbo ṣẹ́ṣe máa jẹ́ gbígbà, ẹ jẹ́ àmọ́ sọ́lẹ̀ kọ̀ọ̀kan lọ́rọ̀. And mo dẹ̀ sọ pé Professor Baderi kò ní pẹ́ tí ó dá sálà tó kálukú wa. Nítorí pé àmọ́ sọ̀rọ̀ ọ̀run. Nobody talks about zakat.
let alone people give it. Àwọn èèyàn tani ṣe kàṣàkà sáà lówó jura wa lọ ni gbogbo wa la máa ń kọ́ sábẹ́ pé kò tí ì wọ ni níjọ́ ló fẹ́ wọ̀ èló lẹ máa ní tí fi ń wọ̀ ẹ̀rẹ̀ mọ iye tẹ̀ fi ń kọ́lé sílé ẹ kọ́ ní gbogbo astaghfirullah alazim ó lágbára o bẹ́ẹ̀ tí ń ṣe ilé ayé nìyẹn nítorí pé ó yẹ ká mú ní bàbàrà àmú ní bàbàrà so àwọn examples yìí ń la fi ṣe ọ̀rọ̀ kìíní jẹ́ faith ká gba ọlọ́run bá wa gbọ́ bí èèyàn ò ní faith tí ò ní tákù àti mo pè lọ́mọ ìyá èèyàn ò níṣẹ́ ṣíṣe kí Zakatul Fitr ò tó dáa àwọn tí tẹ bá rántí ta bá lọ sórí circle of kí la porúkọ ẹ divine circle of non-compliance ẹ rí i pé nítorí pé àgbọn tí wọ́n sọ fún wa ó di pé wọ́n ní àsọkalẹ̀ ó di pé wọ́n ní ká máa toil what we had for free now we have to pay so part of what we have to pay is al-iman ìwọ ló ṣiṣẹ́ fún lórí ààrẹ lẹ́yìn ìgbà yẹn wọ́n ní wọ́n máa kírun wàláhì ìrìn lákọọ́lẹ̀ kẹ́nìkan àfáà kan sọ̀rọ̀ pé tí Ádámù bá jí nínú ọgbà àdẹ̀ra o wákàtí tí máa kí lélẹ̀ ààwẹ̀ tí máa gbà lélẹ̀ mọ́kà tí máa lọ lélẹ̀ but we now have to do all of that to be able to go back to what we had ordinarily wọ́n ní ọmọ èèyàn kí mọ́ we don't value what we have until we lose it so make use of your life before you lose it because that is when táwọn àmọ́ rẹ̀ pé ń bá ṣe báyìí tọ́rọ́ lọ́n sọ fún wa pé tí wọ́n bá ti tilẹ̀kùn yẹn mọ́ wa wọn lákàn mọ́ sọ náà ni pé kọ́lá rọ́bì èrìjì òní ọlọ́run ṣẹ́mi padà sáyé o náà tí mo tọ́ tó wà níbàyìí làálẹ̀ àmọ́lù sọ́ọ̀lì àǹfìmọ̀ tàràtù kí n padà lọ́bẹ̀ kí n lọ ṣe gbogbo iṣẹ́ tó yẹ kí n ṣe tí ń fọwọ́ bí ọlọ́run sọ pé kàlá ó rí sọ o wàlá ò rí wí iná ha kalimọ̀ tó ní ọ̀rọ̀ kan ló jáde lẹ́nu rẹ̀ ó wà kọ́ ìlú àtò kan sọ lásán wà mí wàrà yìí ń bá ìsàkùn ilà yẹ́ omi yorùbá àtún ó wo mọ́tò tó gbé ẹ wọlé ni one way ticket ni ó ti wọ bí ó ti dìgbà yẹn náà nìyẹn bàbá ni ẹ sanwó wà ní ọlọ́run dá mi padà ó fa aṣọ dákọ̀ wà kún mínà sọ̀lì yìí dá mi padà kémi náà kó ń wà kódò Zakatul Fitr wà láì bó bá jẹ́ pé tírélà dẹ́ni máa fi gbé lọ lé aláìní èmi ó ṣetán tí màá lọ ṣe ní ìsìn wà lára azim so kí n kúrò mẹ́ nítorí pé à ń ṣọ́ àsìkò nípa àṣenù tá a bá ti wá rí yẹn ẹni bá wá ní ìmánì kí ni èrè tí ó jẹ ọlọ́run sọ fún wa ní Suratu Tauba verse 20 ó ní pé chapter 9 verse 20 ó ní alladhina amanu wa ajaru wa jahadu fi sabilillahi bi amwalihim wa anfusihim a'zamu darajatan inda Allahi wa ulaika humul faizun àti bọ́ sí second level nìyẹn èyàn ò ṣe wá ní jìnnà nítorí pé a ti sọ the basis ó kó èrè ń jẹ téèyàn bá ṣe nǹkan tọrọlọ nìkan ní máa sọ nǹkan tí sì sọ èrè tó yàn ó jẹ ẹ rí pọ máa dámọ because ọmọ jọmọ rẹ o lè rán níṣẹ́ without reward torí pé ìyàwó ẹni bá ń bomi ó náà ló gbómi dé ní ìsẹ alájà mo ní kó mú tíṣù wá bá a ti mọ tira wa nìyẹn thank you ẹ̀kọ́ kan tá a bá rántí náà là á sábà máa ń ṣe àmọ́ Ọlọ́run sọ fún wa kò síṣẹ́ kan tí ò ràn wá àkófèrè ń jẹ síbẹ̀ ó wá sọ fún wa nínú Suratu Tauba wípé verse 20 pé alladhina amanu níbo ló ti bẹ̀rẹ̀ lórí amanu kíṣẹ́ ó tó jẹ́ gbígbà níwájú Ọlọ́run ọba wa wallahi alazim àfi kó jẹ́ pé ìmánì wà ń díẹ̀ alladhina amanu lára ọkọ ẹ ti kọ́kọ́ gbà mí ná wà á jàrú ẹni tó gbàgbọ́ ló lẹ́sọ̀ fún pé kó lọ ṣe nǹkan ìmánì ni àwọn tí wọ́n comply pé innama al-khamru wal-maisiru wal-ansabu wal-azlamu rijsun min amali shaitan tí Anas ibn Malik sọ fún wa pé òun fún wọn lọ́tí ìtì ẹ̀ bá délẹ̀ inú àdìsí yẹn tó gùn díẹ̀ ó ní àwọn ó lóun fún wọn ní ọtí yẹn mu tó yẹ pé immediately láti establish the immediate compliance ó ní àwọn sàábé tí ń bẹ ní ẹnu wọn ó ní wọ́n túlẹ̀ àwọn tó ti gbé mi wọ́n sì ń tọ́ bọ̀ fún láti rí pọ́n pọ̀ ó ní n tí ń bẹ́nu jọ́ọ̀gì àìwẹ̀ wọ́n ti jù yẹn dànù tipẹ́ ó ní tó fi wá di pé gbogbo gọ́tà Mádínà ó wà ní tí wọ́n ń flow fún ọtí ní immediate compliance àsọ pé ìmánì ni Ọlọ́run wa ní tó bá ti wá rí bẹ̀gbà náà nígbàṣẹ́ yín pé alladhina amanu ẹni tó Ọlọ́run gbọ́ wà á jàrú àwọn tó ṣe ìjírá láyé ìgbà tí wọ́n bá ìjírá ṣe ìjírá tànàbí Muhammad onípa kó Mọ́kà lọ sí Mẹ̀dínà wàjá àdú ìjírá tiwa ti ń bẹ ní ìsìn òun náà ni pé táwẹ̀ bá parí àwọn iṣẹ́ tá à ń ṣe tí ò dáa àná Muhammad sallallahu alaihi wasallam ní Battle of Uhud eléyìí tó ṣe tí eyín ọ̀kan fi yọ tó pé òní the most difficult they came back from it and he was telling their sahabas oni rojana min jihadil asgari ila jihadil akbar abari kílódé ẹ̀rí tá ti dé yìí o lógun tó yẹ pé àjárú ẹ̀rí lùsì irú ẹ̀rí mùsùlùmí ò wọn tẹ̀lé ànábì
pẹ̀lú pé gbogbo àti máa wà lẹ́yìn rẹ̀ ọmọ kékeré tó kú ní ọmọ Jafar tí bá ń bẹ lẹ́yìn Sayyidina Hamza tí bá ń bẹ lẹ́yìn wọ́n máa ṣẹ́gun ni síbẹ̀síbẹ̀ apá àwọn òkògun tó ṣẹlẹ̀ níjọ́ Ọlọ́run nìkan jẹ mùsùlùmí lọ́jà ó wá ti rogun tó le bẹ́ẹ̀ yẹn dé ni wọ́n á sọ fún wọn wípé adé o láti ibi ogun kékeré àṣẹ wàá mọ palẹ̀mọ́ ogun ńlá ya Rasulullah èwo tún lógun ńlá wọ́n ní ogun ńlá ni pé mujahadatu nafsi kájà rẹ̀ ní kẹ́mi wọ́n mọ̀ fún apá ká má ṣe nǹkan pé eléyìí ò dáa ká sì sá fún kẹ́mi wọ́n mọ̀ pa wá láṣẹ nọ́ọ̀sùlà àmàrà tí má pé ká mọ ayé ó ṣaburú kó wá jagun rẹ̀ èmi kọ́ ló bá sọ lé ìyàwó ọ̀rẹ́ mi lélẹ̀ owó ilé owó ẹgbẹ́ ni owó cooperative ni ẹnìkan ò ní gbà lọ́wọ́ mi bí tí wò lè mọ̀ ìsìn ní dalẹ̀ ọ̀rẹ́ kó wá sọ yẹn fúnra rẹ̀ wọ́n ní jihad tó jà lásìkò yẹn ó kọjá bí táwọn ti dé yìí sọ àwọn nǹkan kéékèèké jihad ìṣọlọ́bẹ̀ o kìí ṣe ti odua o it is jihad ti ẹ̀mí òun ni Ọlọ́run sọ fún wọn Ọlọ́run sọ pé alladhina amanu àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́ wàá jàrú tí wọ́n ṣe hijira láti ibi tí gbogbo ìgbà ni wọ́n máa ṣe hijira is every second láti ibi aburú síbi dáadáa ibi ká máa sọ ká máa parọ́ ká bọ́ síbi òótọ́ ká máa jẹ haram ká bọ́ sí àlàálì ká máa purọ́ gbogbo nǹkan téèyàn mọ́ láti ibi ọ̀nà kan síbi ọ̀kan ibi aburú ká kúrò níbi òkùnkùn ká bọ́ sí ibi ìmọ́lẹ̀ Ọlọ́run wa sọ pé bí àmúwálì mú àwọn táwọn ìwàjá àdú tí wọ́n wá ń ṣe jihadi wọn fi sabilillah bí àmúwálì yim wa anfusihim nígbà tó lọ́n sọ wípé ẹ̀yin méjèèjì ẹ sọ̀kalẹ̀ o ẹ wà lọ ọmọ ṣe jihadi ńlẹ́ẹ̀mọ́ ṣe it is the ticket that you bring back to me here that will now guarantee your re-entry into Jannah wa ni nǹkan méjì lẹ́wàá máa lò fún ẹ máa lò bí anfusikum wa amwalikum ẹ máa lò pẹ̀lú ọkàn yín ẹ máa lò pẹ̀lú ẹ̀mí ìyẹn ló fa kí wọ́n pín márààrún a máa ṣe kan tí ó máa jẹ́ pé ẹ̀mí la fi ń ṣe sàkáàtì ara la fi ń ṣe owó la fi ń ṣe sàkáàtì méjì là ń fowó ṣe à ń fi sàkáàtì à ń fowó ṣe àti gbogbo tó rọ̀ mọ́ a sì ń fi owó la fi ń lọ Mọ́kà ìmánì bọ́dì inú ọkàn kálukú bá a ṣe gbọ́ lọ́run sí àyà wa ló wà àti sọ̀láàtì ara la fi ń ṣe méjèèjì náà lẹ́ẹ̀kan báyìí Ọlọ́run ní n tó ń sọ fún ẹni pé àsọmọdára ìjẹta ní indallahi ó níbi tó ń fi yín sí ní kédàkédà ní àlìjẹ́nà ilé tó ga jù ń bẹ̀ ni pé wà wò láìka umul faizun bí wọn bá jèrè tó fi £2 jèrè tó fi ṣòwò tí ó wá jèrè 1 million olóńtọ̀ kó ló jèrè o ẹni tọrọ ẹ̀ bá padà jáde àlìjẹ́nà lẹ́ni tó jèrè wà ní yubashiruhum rabbuhum bi rahmatin minhu Ọlọ́run ọba rẹ̀ ló fún ní glad tidings good news of mercy from him and of his pleasure and of gardens having an everlasting bliss for them. Only yubashiruhum rabbuhum bi rahmatin minhu wa ridwanin wa jannatin lahum fiha na'imun muqimun ya máa gbádùn díẹ̀ àti gbọ́rọ̀ àwọn tó lówó tí wọ́n lówó mọ́ aláwọn tó lọ́lá tàn lọ́lá mọ́ tán ní gbádùn tálàáfíà padà wá ṣàfẹ́kù lára wọn wọ́n tẹ́ bá ti bọ́ sínú àlìjẹ́nà tèmi ń sọ̀rọ̀ ń parẹ́ yìí o lahum fiha na'imun muqimun Ọlọ́run tí wọ́n sọ fún wa yìí pé khalidina fiha abada kò sí béèyàn bá wà nínú ilé kan pátákó rẹ̀ kó jẹ́wọ́ ló kọ́ wàláì ọ̀rọ̀ rẹ̀ ó tẹ̀ tí wọ́n á pò fojú tenant lọ torí as at the time that you are buried in front of your house if you are lucky to have a space in your house otherwise ó ti lọ cemetery so tó bá tẹ̀ wá ṣe síwájú nǹkan nǹkan ló tún wá máa gbé so wọ́n ti gbé ẹ kúrò nínú ilé àwọn míì ní tenant ó jẹun tán wọ́n tún dàbọ̀ omi ìṣọwọ́ wọ́n dà á lé ẹ lórí Ọlọ́run á ní àlejò táwọn à ń sọ ń parẹ́ yìí o khalidina fiha abadan inna Allaha indahu ajrun azim ó mọ̀ gbébẹ̀ láéláé ni nítorí pé ọ̀dọ̀ Ọlọ́run lè rí ajẹ́njẹ́ tán ibẹ̀ ni mọ́ wà tá a máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run dáadáa àwọn tá a wá ń wí yìí Ọlọ́run sọ fún wa yìí pé tá a bá nínú márààrún tá a wá ń wí yìí a ti establish pé n tó gbé gbogbo ẹ̀ òun náà nìyẹn imani àti ṣe yẹn Ọlọ́run wá ń sọ fún wa nínú pé bẹ́ẹ̀ bá ti dórí ilé ayé alladhina in makkannahum fil ardi aqamu salata wa atawu zakata wa amuru bil ma'rufi ونهوا عن المنكر ولله عاقبة الأمور الله أكبر آية إتباري سورة الحج we have said how it all began. It began from Adam. Remember that circle? And we are going to the other cycle now, inshallah. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة. This is a verse that supports that Surah Al-Hajj, chapter 22, verse 41 of the Holy Quran, where Allah says, the ones who help Allah. The preceding verse, so just verse 40. Ntọ́lọ́run sọ bẹ́ẹ̀ ni pé ó ń ròyìn àwọn tó lè ràn lọ́wọ́. Àwọn àwọn òpin ìrànṣẹ́ wo la lè ṣe fún Ọlọ́run. Àṣà àwọn tó lè ràn
wà ní inshallah yìí àwọn tí máa ràn mí lọ́wọ́ fún yín alladhina in makkannahum fil ardi àwọn tó pé once they are established on earth aqamu salata tí wọ́n máa mú gbọ́ òun náà nìrun àwọn tó wà ládùúgbò tí wọ́n bí the Asian family ẹ máa wò wọ́n láyé ní tí wọ́n fi ń determine ibi tó fẹ́ rẹ́ǹtì ilé sí is the mosque àmọ́ ìwọ 805 ni ẹ dákun o mo kúndà àmàlà o èmi eating out yẹn ó dára bá mi ẹ bóni àlẹ́ 805 mẹ́ ẹni ẹ bá ń wò owó àdúgbò bẹ́ẹ̀ àmọ́ wọ́n díẹ̀ àni ẹ lọ mú wa àwọn mundane considerations táwa fi ń lọ peter ń lọ nìyẹn ní Asian community mọ́ṣáláṣí ní nọ́mbà wà rẹ̀ nítorí pé wọ́n ti gbọ́ àgbọ́yé ayà pé ìmọ̀ kaná òfin àrùdà aqamu salata àtàwọn zakata wa amaru bil ma'rufin wọ́n sì máa pa àwọn èèyàn láṣẹ dáadáa wa naha anil munkar wọ́n sì máa sọ fún èèyàn pé bá a ṣe wá sórí platform yìí bó ṣe ń wá ló má bọ̀rẹ̀ dání ń sọ pé iṣẹ́ àmì ẹ ṣe báyìí òun pàṣẹ dáadáa náà nìyẹn kò jù bá náà lọ nígbà gbàdé yẹn ṣe ká wa naha anil munkar ẹni tí mọ́ náà ìyàwó ẹ̀ ti sọ fún pé eléyìí ò dáa ẹni tí mọ́ ti báyìí tẹ̀jọ́ ń ṣiṣẹ́ ń kọ́ líì tó pé ohun tó ń ṣe yìí nemesis máa kájọ pẹ̀lú ẹ̀ ó ti náà anil munkar náà nìyẹn walilahi akibatul umur gbogbo ọ̀rọ̀ pátápátá ọ̀dọ̀ Ọlọ́run ni ó padà sí tàbá sọ yìí pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn èrè tá a tún máa jẹ nígbà tí a bá gbọ́ Ọlọ́run gbọ́ òun náà ni wípé ìyẹn ni ó mú mi wá sí orí wípé Ọlọ́run pa wá láṣẹ ni tó bá sì ti pa wá láṣẹ ó yẹ kó lè rọrùn àṣẹ máa rọrùn tá a bá ti lè rí ẹni tó bá ti sọ nǹkan fún wa ẹ wo Abubakar Siddiq n tún fi ń jẹ́ Siddiq náà ni wípé wọ́n tà nábì bá ti sọ wípé àyà kan ti dé táwọn yòókù bá ń sọ̀rọ̀ tán bá a ní ta ló sọ bẹ́ẹ̀ nígbà ń sílé táláyà dé ẹjọ́ tá ń sọ bẹ́ẹ̀ àní Rasul ni aló ti rí bá náà nù nítorí pé olódodo lẹ́nu tó sọ pé ọ̀rọ̀ dé ó sì ti dé náà nù ẹjọ́ sí òde ni ó lọ́rọ̀ ti dé Ọlọ́run á sọ fún wa yìí pé ẹ lọ gba pé àmínú ẹ lọ pé ká gbọ́ ló ń gbọ́ ìmọ̀nì là á fi ìmọ̀ ṣe nǹkan mo wá ní ànọ́dọ̀ ìyẹn ní ó wà lead me to the second circle yẹn ẹ rí i pé nígbà tá a wà ní economics náà mo fẹ́ lò nítorí àsìkò economics sọ fún wa circle of vicious circle of poverty tí wọ́n ń pè ní vicious anything vicious is something that goes round and round in terms of negativity kéèyàn ní problem kan probably the solution of one will bring more problems so it becomes a ring so ìyẹn ló wá mú mi lọ eléyìí tí mò ń pè ní lórí imani ni mo fi kó yẹn lẹ̀ tá a fi wá padà lọ mú 1 or 2 hadith lórí ọ̀rọ̀ Zakatul Fitr nǹkan àti mọ̀ yìí pé nígbà tí ó bá fi dijọ́ sátidé ní ìsìn àti bọ́ sí the last 10 days tí kálukú wa mọ̀ struggle á wà pọ̀ sí nínú tá a máa ń ṣe á pọ̀ sí nínú zaka yíyọ á pọ̀ sí nínú gbogbo àwọn iṣẹ́ tá a máa ń ṣe láti fi sọ pé a fẹ́ fi súnmọ́ Ọlọ́run ọba Ọlọ́run sọ fún wa pé yá ayọ́ lẹ́dínà amánu ẹ̀wọ̀n tó wí o ẹ wo bí Quran ṣe máa ń dáa tó we have believed already and it's still saying because believe it's not stagnant and it's a thing that bẹ́ẹ̀ bá wo sugar and blood yín lè ní kò likely kẹ́ ẹ ní the same reading all the time Ọlọ́run wa sọ pé yá alladina amanu ẹ̀yin tẹ́ ẹ ti gbàgbọ́ ó tún wá tún sọ pé aminu billahi wa rasulihi ẹgbẹ́ Ọlọ́run bá gbọ́ ẹ sì gba ànábì Muhammad gbọ́ wal kitabi alladhi nazala ala rasulihi àti kùránì tó fi ránṣẹ́ sí ànábì Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ òjíṣẹ́ rẹ̀ wal kitabi alladhi anzala min qablu àti gbogbo àwọn tírà ìnjílà ni o sàbúrù ni o tàórìtà ni o wa man yakfur billah ẹni tó bá sọ wípé òun ní gbọ́lọ́run bá gbọ́ tí ń ṣe kánkínná sọ́lọ́run wal malaikati wa kutubihi wa rusulihi wal yawmil akhiri faqad dalla dalalan ba'ida ẹ̀gbádùn mi à ń sọ̀rọ̀ ìmánì àti sọ kí ni jẹ́ ìmánì fúnra rẹ̀ we have given examples of imani and how do we exercise imani and we have said kí ni àǹfààní èrèǹjẹ rẹ̀ àti sọ we will apply these same parameters to Zakatul Fitr so wọ́n wá ní ayọ́ alladina amanu ẹgbẹ́ Ọlọ́run ọba yín gbọ́ ẹ̀rí pé imani náà ló fi bẹ̀rẹ̀ ó ní ẹgbẹ́ Ọlọ́run gbọ́ ẹgbẹ́ ànábì rẹ̀ gbọ́ àti alikitab ẹ̀rí ti pé ta bá ń sọ 6 articles of faith gbogbo rẹ̀ ti wà nínú Suratul Nisa chapter 4 verse 136 ìpè ẹgbẹ́ Ọlọ́run gbọ́ al-imanu billahi wa rasulihi wal kitabi alladhi nazala ala rasulihi àti ìwé mi wa man yakfuru billahi ó ti sọ̀rọ̀ màláìkà ó ní wa man yakfuru billahi ẹni tí ò gbọ́ Ọlọ́run gbọ́ tí ò gba màláìkà gbọ́ tí ò gba ìwé gbọ́ wa rusulihi wal yawmil akhiri faqad dalla dalalan ba'ida ó ń tọ́ ti nù ó sì ti nù ó mì pé ká ṣe 5 pillars of Islam 6 articles of faith téèyàn bá wá ṣe Ọlọ́run ní faqad dalla dalalan ba'ida ẹja wò lọ́nà báyìí that takes me
to the other circle. The first circle, I like to recall and recap, is the circle of spiritual non-compliance. Ọlọ́run ni a ṣe nǹkan. Ó kù díẹ̀, as represented by our father, àríṣe. So, ó di wípé wọ́n ní àsọkalẹ̀, wọ́n ní ká lọ mọ́ toil. Àwọn basic stuff we have toil. If anybody wants to ever go back in there, we have to do well in all of these 5 pillars and 6 articles of faith. So at the end of the day, I now came up with something. Excuse me. Sorry, the next one, Allah now said, sorry, I have now decided pé gbàtà wà ní class elementary economics gan, ẹ rí wípé aláti wọ́n kọ́ wa ní vicious circle of poverty. How does it work? I will say that in 2 minutes, and inshallah, I will just mention 1 or 2 hadiths, just 2 hadiths, and we are done with Zakatul Fitr. Ẹni tó fẹ́ ó ti yé kálukú wa bá ti wí, àmọ́ tí iṣẹ́ fi mọ́ gbà wájú Ọlọ́run, kí la eré wo la sá tàbí déwájú Zakatul Fitr, tó bá bí kálukú wa, the way I've been recapping, we know what we are doing. Mo wá ní ìmọ̀ ilé bí mo ṣe pé tálá ọkọ ní circle of spiritual non-compliance. So mo wá pè lé ní the vicious circle of faith deficiency. Ẹ rí pé ibi tá a ti lọ, a ti sọ̀rọ̀ nípa faith, a ti sọ advantages ẹ̀. Ìyàwó ló wà ń bẹ̀ tí èèyàn ò bá ní faith lórí gbogbo iṣẹ́ tí ń ṣe, gbogbo bá ti la tó kalẹ̀ tóun. Ọlọ́run ní béèyàn bá ń ṣiṣẹ́, ara advantages ni pé mọ́nà àmìlẹ̀ sọ̀lẹ́à min dhakari wa untha wa huwa mu'minun, kéèyàn máa ṣe dáadáa, ìbáàjọkùnrin ìbáàjọbìnrin, kó wá jọkùnrin, ó wá nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Fálànù yánnahu hayatan tayyibatan. Ọlọ́run nílé ayé tí ó mọ̀ gbé ayé ìrọ̀rùn ni o. Wàdà najziyannahum ajrahum, gbogbo iṣẹ́ tó bá ṣe èrè rẹ̀ tá a máa ṣe bí asani ma kanu ya'malun, yóò mọ ju tó ṣe níṣẹ́ lọ lérè nígbà tá a bá ṣe tán, tá a bá san lẹ́san dáadáa, n tó jù lọ tó ju iṣẹ́ rẹ̀ lọ la máa fi san lẹ́san rẹ̀. Ọlọ́run tí wọ́n sọ fún wa yìí pé gbogbo onímọ̀ asọ́ba mi musibatin illa bi idhnillah. Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ ni pé ní Quran chapter 6:4 Surah At-Taghabun verse 11, ó ní wa man yu'minu billahi yahdi qalbahu wallahu bikulli shay'in alim. Àǹfààní tá a máa jẹ lórí pa gbọ́ lọ́ngbọ́n ni pé gbogbo ẹ̀ ń bá gbọ́ ọlọ́ngbọ́ ni yahdi qalbahu, gbogbo ìgbà tó bá ti lóun ṣe nǹkan ó kàn mọ́ rí pé òun táwọn ń ta ó dẹ̀ ń bọ́ sí náà ni, nítorí pé Ọlọ́run ó máa guide yẹn láti pé to make the right choices and the right decisions. Eléyìí tí màá fi kánlẹ̀, ó ní this circle tó jọ circle of poverty. Tí n bá fẹ́ rán wa létí kí là ń pè ní circle of poverty, vicious circle of poverty. Nígbà tá a wà ní school, wọ́n á sọ fún yín pé there's low income. Nígbà tó ní low income, there's low savings. When you have low savings, there's lack of low investment. When you have low investment, there's reduced income. There's that reduced income. Nígbà tí o sì reduce income, ó mean wípé it will not affect your lifestyle. So, and the circle will continue and continue like that because you do not have money, you cannot invest, you can't only invest. Nígbà tí o sì lè invest, kò sí output tó ń expect, débi pé nǹkan ti increase. Nígbà tí o wá sí yẹn, ó wá di wípé yóò affect lifestyle rẹ. Nítorí pé àwọn èèyàn bá ń wọ àǹkárá lásán, wàláhì bó ṣe mọ yẹn, irú onítọ̀hún ò ní lè máa wọ àǹkárá. Ẹ wá wo another vicious circle tèmi pè ní the vicious circle of faith deficiency. Gbogbo oore tó Ọlọ́run ló ṣe fún wa, iná la kọ̀ kalẹ̀ yìí pé ilé ayé wa tá a máa gbé. Aláwọ̀ kan náà Quran tó lọ bí eléyìí ni pé wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan dankan wa nahshuruhu yawmal qiyamati a'ma. Gbogbo ẹni tí bá ń gbélé ayé tí ò fi ìdáyà Ọlọ́run, tí ò fi ìgbàgbọ́ rẹ̀ ipe tí bí bá pa mí láàárọ̀, wàláhì ràzín tilẹ̀ bá mo jẹ́rìí Ọlọ́run bá tí mo ní. Ẹbí wọn náà mọ trust ọkọ ẹ̀ tó sọ pé tó bá jẹ́ akọ́lá wọlé tèmi o, ó ń ṣe kankan pọ̀ ọ̀rọ̀ mi bí tí mo wà yìí ni. Ó rí Ànábì Ibrahim alayhi salatu wasalam ni. Ó lọ kóyàwó àtọmọ síbì kan. Ẹ wo, bàbá jèrè Imani, Ismail, Ibrahim bàbá ó jèrè Imani, Ismail ọmọ ó jèrè Imani, Ajara ó jèrè Imani. Ó lọ gbé wọn síbi tó gbé nítorí pé Ọlọ́run pa láṣẹ, ó sì gbọ́ Ọlọ́run gbọ́. Ṣáà sọ pé ò nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ ni, ìyàwó àtọmọ ni. Ó gbé wọn síbẹ̀ nítorí pé ó gbọ́ Ọlọ́run gbọ́ ju nǹkan mi tó wà lẹ́lọ. Kò tiẹ̀ rí wọn. Ó ń wẹ̀yìn báyìí pẹ̀ láàánú.
ipe ọmọ ni mo mọ̀ fi síbi tí ò sẹ́nì kankan láàrin wọn yìí tí ó bá ń tọ́jú wọn ó wọ ẹ̀yìn but ó ti di kọ̀mándà ọlọ́run ó lọ nìyẹn ọmọ gbà fún pé bàbá mi ìfọ̀ alùmọ́ túmọ̀ ntọ́lọ́ ń bá sọ fún ẹgbà tán ní òpa mi ní kó ṣe o nítorí pé sátàjúdì ní inshallah mina sọ̀bìrín ó bá mi lẹ́ni tí ó ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀ ìwọ ní kó ṣe kó clear bọ́ àánú mi ò ṣe ní mọ̀ ṣẹ́ ìwọ sábì nǹkan bójú káàní mọ́ bá gbẹ gẹ́gẹ́ bí bàbá Ajára náà gbọ́ sí ìyàwó lẹ́nu lọ́kọ rẹ̀ lẹ́nu pé ṣé ń tọ́lọ́run sọ fún ẹ̀ tó bá tọ́ bẹ́ẹ̀ náà ó ti tọ́ náà nìyẹn. And I call this vicious circle of faith deficiency. Look at what happens in this ring in 1 minute. When you have low or lack of faith, where does it take you? Constricted sustenance. Bọ́lá sọ pé làhùmà ìṣẹ̀tàn dọ́nkà pé ilé ayé ò mọ difficulty fún onítọ̀hún téèyàn ò bá ní faith nínú Ọlọ́run nítorí pé ó ti fẹ́ débi tọ́lọ́run ti dẹ̀ lóhùn nítorí pé ò ní gbàgbọ́ ńbẹ̀ ó tún ti yá lọ bòmí wọ́n tún ti gbélé èdè ó tún ti bá wọn lọ. There will be from low faith. It will lead you as a circle. You will see the diagram in front of me. Constricted sustenance. When you have constricted sustenance, it gives you reduced energy and enthusiasm. Reduced energy. But this is as a result of faith deficiency. Constricted sustenance lead to reduced energy and enthusiasm. And when you have reduced energy and enthusiasm, I paid my due. Over the confusion. You find yourself in confusion at age 55, 60. Bóyá ká tiẹ̀ wá lọ mọ́ ṣe conductor náà ni bóyá ká tiẹ̀ wá padà lọ mọ́ ṣiṣẹ́ ọdẹ yìí náà ni at 50, 60 because you plunged yourself consciously into a confusion. Kí ni ó wá ṣẹlẹ̀ sí ẹ? Low impression of Almighty Allah. Ibi máa parí ẹ̀ sí ni Allahu Akbar. Look at how it comes from low faith to constricted sustenance. You now have reduced energy, which in turn plunges you into confusion. And from that confusion, you have low impression of Allah. You are a negative person. Gbogbo táwọn èèyàn bá rí dáadáa. Ojú burúkú ni wọ́n bá ń sọdún ọmọlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ báyìí ìbànújẹ́ ọmọ ọbẹ̀ ẹlẹ́mẹ̀wà nítorí orí kan tó ṣe ò nílé bá láyọ̀yọ̀ nítorí pé ó ti confuse ara rẹ̀ ń gbọ́ wá ó wà ìyìn tí ó wà dẹ́ ẹ padà tí faith ó wà mú ẹ wọ iná sí ni pé you have low impression of Allah. Ọlọ́run á sọ fún wa ní Suratul Fitr chapter 48 of the Holy Quran Suratul Fitr verse 6 Ọlọ́run sọ fún wa pé wa yu'adhibu al-munafiqina wal-munafiqati wal-mushrikina wal-mushrikati azonnina billahi zanna sawin alayhi da'ayatu sawi wa ghadaba Allahu alayhim wa la'anahum wa adalahum jahannama wa sa'at masira. Ọlọ́run ní ó tẹ̀ ti fi ẹ́ wé munafiki náà nítorí pé ẹni tí ó gbọ́ lọ́ngbọ́ wal munafiqati wal mushrikina wal mushrikati zonnina billahi zanna sawin ẹni tí bá ń ronú Ọlọ́run pé ọba tí èṣe ni o tó bá pe Ọlọ́run ní alikoharu yóò lù fún ẹ tó bá pe ń jàbáàrù tó bá pe ń ràsáàkù yóò fún ẹ bó pe mú kíní tó pe ń gàníyù tó pè ní alimominu tó pè ní arahamanu rahimu ẹ̀yin náà ó máa rí tí ó máa fi bá orúkọ rẹ̀ bá yín ṣiṣẹ́ ni ohun tó bá ti wá dà bẹ́ẹ̀ alayhim da'iratu sawi ẹni ó bá rò mí gbogbo àwọn tó sọ pé Ọlọ́run ọba ọwọ́ rẹ̀ yí ọwọ́ rẹ̀ hákè fún yẹn ní nǹkan ẹ̀mọ̀ bọ́lọ́run ti ṣẹ́bilé wọn bákan náà ló lè ṣẹ́bilé àwọn tí wọ́n ń rò pé Ọlọ́run ò tó nǹkan ìwọ ló sì fi ayé nítorí pé Ọlọ́run sọ wípé ìní indazọ́ni abudi bí ẹrú mi bá ṣe pè mí iná ní ṣe máa jẹ́ tó bá pè mí ní alimuntẹ kí mọ ẹ̀mí àmọ́ fìyà jẹ yẹn tó bá sì pè mí ní arahamanu ní àmọ́ láàánú èèyàn tó bá ti wá dẹ̀ bẹ́ẹ̀ àwọn tó pe Ọlọ́run lẹ́ni tí ò tí ì ṣe dáadáa Ọlọ́run alayhim da'iratu sawi ìmọ̀ sákú wọn nínú ọgbà ìnira wọn mọ̀ tinú ìbànújẹ́ bọ́ sínú ìbàjújẹ́ ni wa ghadiba Allahu alayhim Ọlọ́run ó sì máa bínú sí wọn wa la'anahum Ọlọ́run ó sì làánà wọn wa adalahum jahannama wa sa'at masira. Ọlọ́run padà ìyẹn ni mo wá parí ẹ̀ pé evil ending which is jahannam ibi sákò yẹn parí sí nìyẹn nítorí pé when you have a low impression of Allah and you meet him in that state of having a low impression of him, you end up in evil ending. Ní Jahannam, Ọlọ́run kó là wọ́n kú nínú bẹ́ẹ̀. Tàbá wí bẹ́ẹ̀, àdìsí tí a fi sọ̀rọ̀ Zakatul Fitr. Tí Zakatul Fitr ta pè ní ìkan nínú ó jẹ́ tuntun nínú ìkan nínú àwọn òpó márùn-ún eléyìí tí ń jẹ́ Ramadan. Ń tá a mọ̀ ṣe ni pé ẹ rí i pé ńgbà tó Ọlọ́run dá wa state of disequilibrium ìlà fi wáyé ìpè wàrọ̀fáná bá dọ̀ ń fọkọ̀ bá dín dàrájà àjùra wa lọ. Ọlọ́run wa fi instrument of zakat generally and all forms of giving sadaka ìpè ká fi stabilize ilé ayé ẹni tí ò ní when tó fún ló ń jẹ you are àti bẹ̀rẹ̀ advantages ẹ̀ náà nìyẹn it gives you security
ẹni tí mo fún lóúnjẹ ò ní ronú aburú sí mi kò sì ní fi májèlé sínú oúnjẹ mi tó ló ti mọ̀ pé òun náà jẹ́ mẹ́ sáwọn aláàjì ẹran tí wọ́n so mọ́lẹ̀ òun níjọ ọdún ní agbára Ọlọ́run bó ṣe kan rẹ̀ yóò délé wa ń bì bó ṣe apá kan bẹ̀ ká wá ṣe ẹran ẹ kàn rí pọ́ ẹran kúnjọ́ kejì ni wọ́n ti bá yín gbẹ̀ lọ sùn náà ti fi nǹkan sẹ́ran lára tọ́lọ́ kú mọ̀ pé kí láǹfààní rẹ̀ ládùúgbò so it's meant to bridge that gap between ẹni tó ní àtẹ̀ntí òní dẹni iṣẹ́ tí máa ṣe wọ́n ní adis sakata anila amwali tegisiluha kàfẹ́ òbí yugizalu ké yóò ń kọ̀mìnà dásàmì ẹ rí i pé ńgbà tí wọ́n ní sàká ńláńlá gan nìyẹn tí Zakatul Fitr jẹ́ ìran kan nínú rẹ̀ sàkátù ilé tá a máa ṣe ní haulan kamila tá a máa ṣe lọ́dún kálukú wa ìyẹn là á máa ń sá fún ẹ sì máa gbọ́rọ̀ lọ́dọ̀ àwọn àfáà lẹ́nu ọjọ́ mẹ́ta lórí pé ó ti dandan kálukú wa ká gbé ìròrí wa lọ́sọ́nà ọbẹ̀ ńgbà tí eléyìí tó wá jẹ́ Zakatul Fitr yìí wọ́n ní ẹni tó bá yọ nígbà tá a kírun dé tán tá a ti kírun tán níjọ́ kírun ẹ rí i pé mo sọ láti bẹ̀rẹ̀ pé àti tá a bá lẹ̀ ní ti gbé lọ ọjà bá níjọ́ kírun ká tó kírun aago 6 láti jí 5:30 láti bẹ̀rẹ̀ sí lọ á ti dé tàtọ́ra àwọn náà lọ kírun ìgbà tán mọ́ yọnu Ibn Abbas sọ fún wa yìí pé téèyàn bá fi yọ ó ní kọ́lá farada Rasulullah anabi Muhammad sallallahu alaihi wasallam Ibn Abbas sọ fún wa pé ó ní ó farada Zakatul Fitr ní tuhratan lè sọ himi min lagiwi wà rọ́fàtì wàtmaratan للمساكين من أدعى قبل الصلاة فهي زكاة مقبولة ومن أدعى بعد الصلاة فهي صدقة من صدقات Ibn Abbas sọ fún wa yìí pé Ànábì pa àwọn láṣẹ pé káwọn yan Zakatul Fitr nígbà tí kí àwọn tó lọ kírun nítorí gbogbo Zakatul Fitr téèyàn bá yọ nígbà téèyàn bá kírun wọn ní sadaqatun mina sadaqat nínú gbogbo àwọn ìran funfun ni ló padà jẹ ó dàbí pàdé ẹnìkan títí tó kàn fún ní nǹkan so ó ní májẹ̀mú it's a vehicle of distributing wealth wọn á gbà lọ́wọ́ ẹni tí ò ní then cohabitation ó ń rọrùn nítorí pé neighbor mímọ̀ aṣọ mi tó wà ń ta lẹ́tà mi tán mú wá tí ì sí ilé yóò bá mi gbà tó rọ́mọ̀ pọ̀ láǹfààní kan tó ń jẹ nínú àdìsí yìí tí wọ́n sọ fún wa pé n tí ń ṣe fún wa ò ní wípé ìyẹn ló kàn fi múlẹ̀ wípé àti gbọ́dọ̀ yọ ń tà sí ìfi máa yọ àwọn grains àwọn nǹkan kan ń tẹ́ wa mọ́ sábà ṣe Imam Sambo ló jókòó yìí ẹ̀yìn rẹ̀ lẹ́yìn lẹ́tí sàṣàlátù òun náà ni ó mọ kétí ó mọ tí ó dá wákà tí ó ṣe gbogbo ẹ̀ yóò tún jáná sí yóò ṣe gbogbo rẹ̀ bí bá dìde yóò dìde wọ́n bá tún ti tàájú òdùkú síra tó ti dé ńgbẹ̀ bá bí ilé ìpè mo lẹ ti ẹ̀yàn ní sáka ni alájà àti yàn àfáwa ní ìtabalẹ̀ ní ibìkan ní òjé àti yọ fún wọn ni àfáà rẹ tí ò bẹ ṣe nǹkan kan àwọn àfáà tó wà nítòsí yín èèyàn máa ń yọ inú àwọn tí ó lẹ́tọ̀ọ́ sí Zakatul Fitr ni àwọn àfáà wal amilina alayha tàbá gbé wọ bọ́lọ̀ ṣètò nínú Suratu Tauba àwọn tá à ń fún nítorí pé wọ́n gbà àwọn náà láàyè pé àwọn náà mọ̀ nù jọ yín ta ló ní ta ló kù díẹ̀ nítorí pé wọ́n mọ àwọn tí wọ́n fẹ́ fún nínú wa tó bá yípa wá ṣe nínú school Al-Maliki àti Shafi'i àwọn yẹn ò gbà pa àlefowó yọ but anna fi school eléyìí táwọn Asian community tó gbajúmọ̀ ládùúgbò wa ń bíbà wọn là lè yọ tábàdé ìjọ náà tábàpẹ́ fẹ́ fi nǹkan yọ ń bí ẹ̀yin onígàárí ẹ̀yin onírẹsì ẹjọ́ jẹ́ tí lè rí jẹ ẹjọ́ jẹ́ oúnjẹ tí kálukú tí ó bọ́ ọ̀yàn ẹ má ṣe bí wọ́n ti ń ṣe palliative tó ń ṣe Nàìjíríà tí wọ́n bu bí òkèlè tẹ́wọ̀n sẹ́nu báyìí wọ́n ní gbogbo fámìlì kan àtẹ̀yìn méjì iná ń kó síbẹ̀ oúnjẹ táwọn náà jẹ tí wọ́n dùnú bọ́lọ̀ ti dùn wọ́n náà nú nítorí pé wọ́n gba tíkẹ́ẹ̀tì bọ́n ṣe wà yẹn o aláwòrán àbí ló fún wọn o wọ́n sì lè gbé dọ́dọ̀ anybody anytime nítorí Ọlọ́run ló mọ bí tí máa ṣe tílíkàlẹ̀ àyà àmọ́núdà wílò wa báyìí náà sí Ọlọ́run àfin straighten disequilibrium yẹn nítorí Ọlọ́run là ń bá ṣí yẹn tàbá ń ṣe wọ́n la gbọ́dọ̀ ṣe kó tó di pé àlọ́ sí mọ́ṣáláṣí tá a bá dé ó di òun nìkan nìyẹn wọ́n wá ní gbogbo àwọn ọ̀rọ̀ jákujàku tá a máa ń sọ gbogbo tá a ti fi tí ara wa sọ pópósì ti ń ṣe fún wa ti sajidat saw eléyìí tá a máa ń fi prostration of tabamis of correction ṣẹ̀fọ̀ tá a bá mísì irun wọn ní ká ṣe kọ̀bìlì bàdí ntí bàdí àti kọ̀bìlì ń ṣe fún wa lórí irun oní Zakatul Fitr òun ní í ṣe fún wa lórí àwẹ̀ wa ẹni tó ti bú irun nígbà tó ní ẹjẹ ń jẹun díẹ̀ sí tó fi jẹun wàsúbà tí gbogbo ẹ tí ìwọ gan rí pélé ti máa ń ta gbogbo àwọn pálapàla tá à ń ṣe ọ̀rọ̀ pàápàá jùlọ ọ̀rọ̀ burúkú tá a sọ àmọ́ interfin clear nìyẹn so you will gain personally and the community also will gain because you are making peace between yourselves and those around yourself Ọlọ́run tó ní wá
tó sì fi àwẹ̀ ṣe déédéé wa torí bàbá ń sọ a kàn máa sọ ká ṣiṣẹ́ ká mọ̀ dí tá a fi ń ṣiṣẹ́ àtèrè tá a lè jẹ́ ń bẹ̀ kíṣẹ́ òun ò lè dáa òun náà ni kí ni tó wà níbi pé ayọ̀ àti mọ bá ti fẹ́ àti mọ múdù ọlọ́wọ́ bíi wọn ní ọwọ́ kì í ṣe irú ọwọ́ mi o irú ọwọ́ Sambo yẹn ni o torí tí wọn bá wo ọwọ́ tèmi ẹ̀ kàn fẹ́ ẹ fẹ́ jí tẹ́tẹ́ ẹ fẹ́ fún nìkan ni o ọwọ́ kéékèèké ẹ̀yin ẹ jẹ́ kí Sambo kí Malam Sambo tẹ́wọ́ rẹ̀ báyìí wọ́n tó báyìí kún lẹ́kùnrẹ́rẹ́ mẹ́rin bẹ́ẹ̀ tẹnìkan nìyẹn àwọn ayọ̀ olórí ilé ni ó yọ fún gbogbo ara ilé tó bá ti lọ́mọ tó ń bá ti ṣiṣẹ́ fún ara rẹ̀ ẹjẹ́ ó yọ tiẹ̀ náà òun náà ti di àgbàlọ́wọ́ rẹ̀ nìyẹn àwọn ayọ̀ fáàbàdà àwọn school of thought kan sọ yìí pé olóyún àníìdí oyún kò tí ì jáde nítorí pé kò jẹ gbèsè àmọ́ eléyìí tó fẹsẹ̀ múlẹ̀ dání mọ̀ṣúwò òní pé tọmọ bá ti lè ka 120 days tó jẹ́ 4 months wọn ló ti tó káyọ Zakatul Fitr káyọ fún ìgbà tí a yọ ohun tá a fi yọ àwọn grains tó ṣe jẹ lóúnjẹ àmọ́ ní this part of the world wọ́n ti bá a reduce ẹ̀ sí mọ́ṣáláṣí wọn àpè 4 pounds wọn àpè 5 pounds káyọ kó lè ṣàǹfààní if you ask me I do money because ẹni tó lọ fún ìrẹsì o fún ní owó ata tí ó fi ṣe sí o you don't know what it's worth just give him money and he will do what he wants with his money aquli qawli hadha wastaghfirullah li wa lakum wa li sa'iril muslimin wastaghfiruhu innahu huwa tawwabur rahim wal ghafurur rahim eléyìí tá a sọ ń bì lẹ́nìí tó jọ mọ́ àwáwí ọlọ́run kó dárí ẹ̀jẹ̀ wa eléyìí tá a sọ tó jọ ń tẹ́ ẹ ti gbọ́ rí pàápàá jù lẹ́nu àwọn bàbá wa Najimudeen Mujideen Al-Kubra ẹ bá fi yá wọn ká sì fi ṣe adíyá fún wọn ọdún eléyìí tá a fẹ́ ṣe yìí à ń sọ̀rọ̀ Zakatul Fitr ni wàhálà ẹlòmíì ò tiẹ̀ ní déédéé tó ti múra pé òun ò yọ ní tí ó sì fi yọ ń bẹ but nígbà tí ọlọ́run bá kádàrá gbogbo ọmọ bẹ lókè yẹpẹ̀ tó bá dijọ́ náà ọlọ́run kò fi wá ṣe déédéé rẹ̀ Zakatul Fitr Lailatul Qadr gbogbo iṣẹ́ tó kù ńgbà tọ́lọ́run bá tún bá rà tábà pàdé ká máa dúpẹ́ pé Zakatul Fitr mi ọdún tí mo lọ mo yọ dáadáa ju mo ti máa yọ lọ lọ́tẹ̀ yìí o mo sì pọ̀ ṣiṣẹ́ kòńgẹ́ Lailatul Qadr bẹ́ẹ̀ náà nìkan sọ máa sọ fúnra wa Allahumma ya man yasira al-jamila wa satara al-qabiyya wa lam yaksil bi-jarira wa lam ya'tiki sitra wa yazima al-afwi wa yazina tajawuzi wa ya wasi al-maghfira wa ya basit al-din bi-rahma wa ya sami kulli najwa wa ya muta kulli shakwa wa ya karima safi wa ya azim al-mani wa ya mukila al-salati wa ya mubtadi'an binami qabla asqaqiya يا ربنا ويا سيدنا ويا مولانا ويا غاية رغبتنا نسألك لا تجاوي قوتنا ببلاء الدنيا ولا بأساب النار àwọn òkú wa lọ́run látòrí brother wa kan I think his name is brother Alhaji Kọ́láwọlé Sheikh Zambo tí n bá gẹ̀ẹ́tẹ̀ rán mi létí tí a ṣe pàdánù ní ìjọ Ar-Rahman níbẹ̀ Alhaji Tajudeen ọlọ́run wọ́n ṣàwọlá àánú rẹ̀ àrí lákọọ́lẹ̀ pé èèyàn bá kúnnú Ramadan ni ó wà wà lè jẹ́ náà account is account but àánú ọlọ́run ìtumọ̀ pọ̀ sí lásìkò yẹn àwa ọlọ́run ọba wa kó bá gba brother wa Tajudeen kó bá kà á mọ́ àwọn ẹrú rẹ̀ tí wọ́n gbégbé may Allah be pleased with his return make the question easy for him admit him into paradise and raise him amongst the pious àtòhun ni o ìyá mi ni o ìyá mi ni o ìyá mi bàbá mi ìyá ìyàwó mi bàbá ìyàwó mi àti brother Abrafi Akanji Alabi ní Baltimore talus wọn níbi last week gbogbo wọn àtàwa náà òkú tí ń rìn tí ń pòkú lókù gbogbo wa pátápátá lọ́n kó bá kẹwọn bisimilayi kúlú aláwọ̀ kan bisimilayi rahman rahim kúlú aláwọ̀ adàlọ́ sẹ́mẹ̀d lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad àwa náà tá à ń bẹ lókè ìpè pẹ̀ gbogbo ká mọ àǹfààní ẹ̀mí òun náà ni pé ká mọ ṣẹ̀mí yẹn ní ti dáadáa we want to live we don't just want to ó ní nǹkan tó máa ń pè living yàtọ̀ sí existence we want to live and we want to exist ẹlòmíì máa exist tí ò live ẹni tó bá ń ṣègbésí ayé bó ṣe wù that's the one that is living but the one who doesn't have all of that téèyàn fi ṣègbésí ayé is only just merely existing ọlọ́run tó ní wá kó fi wá ṣe kò ń gẹ́ dáadáa ọlá àkàbà ṣẹlẹ̀ láà bismillah iná àtẹ́ná kàlẹ́ kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Takbir, Allahu akbar kabira. Adúpẹ́ fún àwọn bàbá wa tí a fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè wọ́n tí wọ́n sì dá ẹgbẹ́ Salatu Rahman lóhùn. Bàbá wa Sheikh al-Mubajjal al-Muhallim al-Mufassil, bàbá wa Uzaid Ajikanle tí wọ́n jẹ́ Imam fún gbogbo Al-Muhsinoon ní Manchester tó sì jẹ́ Al-Muhsinoon fún Manchester. Bàbá wa náà nínú ìmọ̀tọ́lọ̀ ń bù wọ́n òun náà ni wọ́n bù gbogbo wa ní orí ìlà yìí. Ànábì wa Muhammad sì ní khairukum man ta'allama al-Qur'an wa 'allamahu an-nas. Tó lóore jù nínú mà òun náà lẹni tó nímọ̀ tó sì fi mọ àwọn èèyàn náà.
As we go out our little platform, we always gain 2 or 3 instances. See our analysis Zakatul Fitr. We're not like getting بناء الإسلام على 5 شهادة الله إله إلا الله وأن محمد عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان méjèèjì wá tẹ̀léra wọn وإيتاء الزكاة وصوم رمضان. Bàbá wa náà tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run náà gbogbo wa pátá gẹ́gẹ́ bí láti salatu rahman wọ́n ní wala al-akhiratu khayrun laka mina al-ula wala sawfa yu'tika rabbuka fatarda. Bàbá náà gbogbo bó tilẹ̀ hùn kí ènìyàn dáa tó kánà dáa tó kéènì náà dáa tó bó bá di ọ̀la bàbá àdìfín ṣàwátì ọlọ́run wọlá bàbá wa Muhyiddin Najmuddin al-Kubra yóò wọlá nàbí wa Muhammad gbogbo ìgbà ní àsàlátù Rahman ni máa ń ránṣẹ́ sí púpọ̀ ẹ sì máa kí ó reject invitation yẹn máa dáhùn kò sí nǹkan kan tẹ́ fi ń ṣe ju pé àpọ́nlé ànábì Muhammad àdúrà nàbì náà làwa gbélé yìí náà lórí pé wala al-akhiratu khayrun laka mina al-ula wala sawfa yu'tika rabbuka fatarda. Ọlọ́run jò ṣe mọ́ ilé ara bẹ́ẹ̀ àtẹ̀yìn àtàwọn alájà àtàwọn ọmọ ọ̀nà yín ọlọ́run oníjó dàrú. As-salatu Rahman wọn ní ká kí yín púpọ̀. Thank you very much. Pé a appreciate yín púpọ̀ a sì gbádùn ọ̀rọ̀ yín púpọ̀. Bàbá yà síbi Zakatul Fitr wọ́n yà síbi dáadáa wọ́n yà síbi ìmáṣe iṣẹ́ àlìjẹ́nnà wọ́n yà síbi pé bó bá jẹ́ mùmínì ní kọ́kọ́ wa hamilu saliha ó yẹ kó jẹ́ ní tó máa ṣe dáadáa. Ọlọ́run gbogbo ẹ̀ ní bàbá fọwọ́ kàn ní díẹ̀díẹ̀ gbogbo àti as-salatu Rahman ó bá tún pè wá bàbá ti sọ fún mi tẹ́lẹ̀ wọn náà wọ́n tún dáhùn bàbá gbogbo àtà bá tún pè yín Ọlọ́run níjà wá yín tì gbogbo àtà bá tún pè yín Ọlọ́run níjà wá yín tì ẹ̀yin náà láàmà bá as-salatu Rahman wọn ní ká ṣàdúrà fún yín púpọ̀ gbogbo wọn Ọlọ́run bùn yín tó mí àti tí ò pé ìjọ àlùmọ́ Ọlọ́run túbọ̀ yóò gbèrú Ọlọ́run níjó bàjẹ́ Manchester ń bẹ Ọlọ́run ní jẹ́ kí lé nílé yín ọ̀nà náà nínà yín bismillahir rahmanir rahim Allah nuru samawati wal ard مثل نوره كمشكاة فيها مصباح والمصباح في زجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على النور يهدي الله لنوره من يشاء ويضرب الله أمثالا للناس والله بكل شيء عليم. وكلام على إيمان نور على نور wọ́n yóò túbọ̀ máa tàn sí máa wà ní àkàrọ̀ bùkà wà máa kọ́là ọlọ́run jù orí bẹ́ẹ̀ sá fún àǹfààní gbogbo àwọn tá a wà lórí platform either you are member of As-Salatu Rahman or not, please join us here every day for 13 Ramadan lecture every blessed day. May Allah make it possible for everyone. You can also subscribe to our YouTube ARIA TV As-Salatu Rahman. May Allah bless us. May Allah accept our fasting as an act of ibadah. May Allah please live long to witness more on earth. آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. Our lecture of today, thank you so much. Thank you once again, sir. Jazakumullahu khairan jazak wa ayyadakum. Ọlọ́mọ ṣe jàre yín pẹ́. Imam wa akínyín dáadáa, Imam wa Ajikanle, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́, ẹ ṣeun. Alama mi ṣe mi. Thanks for inviting me. Yeah, Thank you. well appreciated. Yeah, ẹ ṣeun.